mọ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala tí ìròyìn ti àṣálẹ́ yìí ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ìpàdé ọlọ́mọ ìlú ṣé dáadáa lẹ́wà ẹ̀yin ti Jẹ̀bú ẹ̀wẹ̀ só ẹ̀yin tẹ̀ gba ìbẹ̀rùn wà ẹ̀yin tẹ̀ Èkìtì bọ́wọ́ náà ṣe ń kíyàn lẹ́kìtì náà ayẹyẹ sáré dé Jẹ̀ṣà náà tí ń bá rántí Èkìtì mo ń padà bọ̀ bàbá rẹ̀ àgbè náà mi kí wọn lù Jẹ̀ṣà Èkìtì náà wọ́n ní bá ó jọ èdè Ìjẹ̀ṣà ṣùgbọ́n ẹ fi gbogbo ara yé mi náà. ṣùgbọ́n ẹ bá mánéjì ẹ̀ lónítorí kí la ó ti ṣe ìsí o Èkìtì kété yẹn ará Èkìtì kété mo kí bẹ́ẹ̀ náà ni mo wá sáré dé Ọ̀ṣun àtọ̀yọ́ ìdìlú òkè náà ni mo kí ń bẹ̀ wọn bá mi mọ́ mi yín ń kọ́ bá mi rẹ̀ ń kọ́ sálàáfíà ní kílẹ̀ ìjókòó nìbàdàn bẹ̀ ń kú sí sí àní yóò dá fún gbogbo wa ẹja sáré wọnú abala lérèfé ojú wíńdò láti ń yọjú ọsẹ ìrántí àti sílẹ̀kùn ojú wíńdò gbogbo ń tẹ́ ẹ bá rí lábala lérèfé ìgbà tá a kọ́kọ́ yọjú olórí àjọ DSS lámọ̀rí ẹ̀ mọ̀ pé Yorùbá ni Mr. Ajayi náà ti fìgbà kan wà nínú iléeṣẹ́ ológun rí Nàìjíríà kó tó di pé wọ́n fún wọn ní appointment yìí ọ̀nà wa sọ àmọ́ bóyá àwàdà náà ń ṣe bóyá yẹ̀yẹ́ ni bóyá wọ́n sì serious ẹ̀ mọ̀ pé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ intelligence wọn yìí ṣe believe psychology pọ̀ àwa mọ̀ bóyá ń lo intelligence fún wa ni wọ́n lọ́wọ́ àwọn ló wà ń bẹ̀ o wọ́n ní bẹ́ẹ̀ bá dífà rẹ̀ wọ́n ní ẹ̀ bá wọn ń bẹ̀ wípé ifá Ògúndábèdé táwọn ò fi jẹ́ kí CDS Chief of Defence Staff kan rí visa gbà mo wá sẹ́yìn ṣiṣẹ́ lẹ́mbàsì ni abẹ́ kọ̀wé ránṣẹ́ síwájú wípé ẹ̀ gbọ́dọ̀ fún wọn visa ẹ ti mọ̀ tẹ́lẹ̀ àbí bó intelligence la máa ń sọ yìí lọ́rọ̀ kan wọ́n lẹ́ àwọn náà wà ń di ẹ̀ o bóyá eré ni bóyá wàdà ní ẹjẹ́ àjọ fi ti ara wa gbọ́. Max with the CDS. This gentleman, officer and general, does not cease to amaze me. Because he did not only accept to come here, but he did so in writing. He acknowledged, and he did so in writing. He's a great team player. In all my years in service, I've never seen a team player like General Musa. Thank you very much. Thank you for all you do, General Musa. Please say thank you to our troops for laying down their lives for us. But as much as I like General Musa, he underrated me. You know, I have spent 35 years in this job, but for political appointment, I should be on my way out by April. And all I've learned is covertness, how to do things covertly. So, General Musa, you made a mistake with me. When we invited you for this program to be the chairman, you now decided to go and apply for Canadian visa. So we covertly made sure we denied you. So, my dear General, next time when you hear of DSS, and under a leadership like mine, who has swag in doing the job, don't underrate us. So when you leave here, you can see me, you get your Canadian. We wanted you to be here, so you couldn't have been in Vancouver. Láti gbọ́ yẹn ó jẹrẹ ó jáwàdà wọ́n rẹ́rìn sí ṣùgbọ́n ṣe rí ní tí àwọn intelligence bá ti wà ń di rẹ̀ ẹ mọ̀ fi sẹ́rìn o ẹ mọ̀ fi sí o ó lè jẹun o sọ wọn ọmọ Nàìjíríà kan ní bóyá wọn kàn fẹ́ fi dun General Musa nínú ni pé wọ́n kàn fẹ́ fi pa gbogbo òrònú rẹ̀ pé kan gbójú pò lára Canada ṣùgbọ́n bóyá ọ̀nà wà ń bẹ̀ bóyá ọkọ̀ ẹnu wọn lẹ́sà ti gbọ́. Ní báyìí ẹja sáré tún mójútó ọ̀rọ̀ sàrí àti láàní dákẹ́lẹ́ lórí àsìdúpẹ́ pé àwọn Ọlọ́run wọnú àwọn mùsùlùmí Yorùbá ní ìsìn àná lámúròyìn wá fún yín tá a sọ wípé wọ́n ti dá mú ọjọ́ tó máa bẹ̀rẹ̀ àwẹ̀ wọn dúró de sọ̀tàn kankan láti ní kó mọ̀ pé ọjọ́ kó mọ̀ dájọ́ wọn dúró doṣù tí wọ́n lọ́tọ̀ ni. àwọn mùsùlùmí alálàáfíà tilẹ̀ Yorùbá tó náà ti pé méjì àwọn jàgídíjàgan bẹ̀ àwa dúpẹ́ tí ẹ̀mí Ọlọ́run ti wá wọnú kálẹ̀mí Allah ó ti wá gbé àwọn mùsùlùmí alálàáfíà wọ̀ báyìí wọ́n ti wá ń jáde wọ́n ti ń sọ̀rọ̀ sókè wọ́n ti gba òmìnira wọn kúrò lábẹ́ mùsùlùmí oníjàgídíjàgan tó jẹ́ pé ọwọ́ Fúlàní la bá ń díẹ̀
àwọn náà ti wá ń sọ̀rọ̀ sókè ara wọn ní bàbá wa iná àfáà ní èmi ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n gbogbo àfáà tó bá ti sọ̀rọ̀ gidi lórí ọ̀rọ̀ sàríà pàfẹ́ sàríà ńlẹ̀ Yorùbá wọ́n ti dà àfáà mi automatically ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu wọn. ọmọ dọ̀rọ̀ àwọn àfáà wa rú àwọn tí wọ́n ń salábòsí làwọn tí wọ́n kọ́ wa ní kéwú bàbá àgbàlagbà jẹ àgbà wọ́n jẹ́ kó yé wa àwọn àfáà wa jẹ́ yé wa pé asúlẹ̀ mùsùlùmáàtún yawmal qiyamah gbogbo ọ̀rẹ́ àbòsí tó bá dijọ́ gbé inú òkùnkùn ní wíwá níbí ọwà. Court of Sharia or Sharia court bó bá ṣe wò ní kẹsì pé bá mi sí àpọ́gámì mo stand fàyè sálímù ẹ̀yìn àfa alábòsí tẹ́ǹkù bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ Court of Sharia yẹn wọ́n mọ̀ rí i pé èyàn gidi ni wọ́n rò pé èyàn gidi ni wọ́n rò pé wà clean wọ́n àdàmí pé èyí gan ni original olórí terrorist. wọ́n ní mẹ́yìn pé èyí gan ni original olórí terrorist. wọ́n sọ àwọn Boko Haram ṣebí láwà níbẹ̀ lórí wọn láwà ní ọlọ́wọ́ kan àbí òsì lórí wọn. àrùn Kùránì gẹ́gẹ́ tá a kẹ́ ẹ̀yìn àfa yìí Kùránì tẹ́ kí òye ni àbóyé yẹn lò fẹ́ nú. tẹ́ ẹ bá gbé sẹ̀ríà kóòtù yẹn kẹ́ kalẹ̀ ta ló fẹ́ jẹ́ lídà ta ní ọmọ ìdájọ́ sẹ́yìn olè ẹ̀yìn alábòsí ẹ̀yìn jìbìtì sẹ́yìn náà lead. Court of Sharia sẹ́yìn tẹ́ ń fẹ́ ní pin ogún jojúmọ́ yìí sẹ́yìn lẹ́ẹ̀ lead Court of Sharia sẹ́yìn tẹ́ ń fẹ́ ní pin wàhálà jojúmọ́ yìí sẹ́yìn lẹ́ẹ̀ lead Court of Sharia. ẹ lọ wo sún Ajaburaman Oríyọmí ọmọ àmúṣàtì ni ẹ lọ wo sún rẹ kọ́ lọ́mọ lu Oríyọmí pa fún wa kọ́ lọ́mọ jù sún méjì ọjàbọ̀ ẹ mọ gbogbo kọ́ndíṣàn tí gbogbo ẹ̀yà ọ̀pọ̀lọpọ̀ àfa àwẹ̀rẹ̀ yìí tẹ̀fí rude tí wọ́n ń gbé lọ sọ́dọ̀ Oríyọmí àmúṣàtì sẹ́yìn ẹlẹ́mọ̀ pé pariwo Sharia court. Sìgìdì yìí fẹ́ tẹ́ ó ní kí wọ́n gbé òun lódò kó fẹ́ lọ wẹ̀ ṣé ẹ gbàgbé pé a mọ̀ ní ni fẹ́ẹ́ bá wọ́dọ̀ yóò yòrò dànù ni. You don't know the meaning of ìjọba sẹ́kẹ́tà kí òye ni Al-Qur'an Olúwa ni àti ọ̀làbàdà basimẹ́là àti ọ̀là wà àti ọ̀rọ̀sùlà wà ulul amri minkum. Olúwa ni ẹ tẹ̀lé tó wọn lọ́hùn ẹ tẹ̀lé tí òjíṣẹ́ ti ṣe Rasulul Karim gbogbo àwọn òjíṣẹ́ ànábì wa Ìsá tí ṣe Jésù àrùn òjíṣẹ́ ni tọ́lọ́ ní àtẹ̀lé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àrùn òjíṣẹ́ tọ́lọ́ ní àtẹ̀lé ni Abraham David Solomon gbogbo àwọn ànábì Olúwa ni ká tẹ̀lé wọn. ó wá ní wà ulul amri minkum àwọn ìjọba amúnimọ́gùn àwọn ìjọba Abdulhakeem Kọ́lápọ̀ fọ́ọ̀rù sábà Kùránì Olúwa ní ẹ tẹ̀lé àwọn àṣẹ àwọn ìjọba kẹ́rin kẹ́kẹ́ dúró lábẹ́lé Sharia court àṣẹni ọ̀yà máa para wọn ni ṣé wọ́n tó fẹ́ béèrè tó náà fẹ́ béèrè fún ẹ̀tọ́ àlàáfíà tó jẹ́ pé ti ń jáde lẹ́nu ẹni pé máa para yín nígbà tí ìṣepò orí àwọn ìjọba dàrú nígbà tí ìjọba ọ̀yà wèrè ṣé wọ́n yẹ ni wọ́n sọ pé ọ̀fẹ́ fún ni tó ń béèrè ìwọ tó ń fẹ́ nú pin ogun ìwọ tó ń fẹ́ nú pin wàhálà ìwọ tó ń fẹ́ nú pin ìjẹ̀gbẹ̀. ẹ bá ń gbọ́ lọ́n tóbi lórí àfáà yìí ṣe rí wípé àwọn tí òye yèrè àwọn kan ń béèrè fún sẹ̀ríà nígbà tán wá rí dojúkọ kékeré lásán wọ́n wá ń pe wọ́n yí ohun wọ́n yí orin wọn sí togun àwọn para àwọn ni àwọn ó sàwọn èèyàn léṣe àwọn ó ṣe wọ́n tún ń kọjú ìjọba wọ́n tún ń rìn ìjọba fín wọ́n wá kóòtù Kùránì fún abáyé pé tí wọ́n sọ wọ́n ní Kùránì ò sọ pé kẹ́ ẹ gbógun ti jọba ṣé ìwọ tí wọ́n ti fún ní Sharia law tó ti ń pariwo ogun bí Sharia law bá dọ́wọ́ rẹ̀ ń kọ́ agbára dọ́wọ́ rẹ̀ nù àti tòjé bolóòsà lọ́wọ́ ó kú bàbá ẹni tí ó bọ̀ ṣé irú ìjọba yìí ni ó wà á tòjé bolóòsà yín lọ́wọ́ ẹ fẹ́ gbé ìjọba ara yín kalẹ̀ ẹ fẹ́ kó lábẹ́ òfin tiwọn ẹ fẹ́ mọ̀ dófin tí yín ṣe adúpẹ́ o tó yẹ yí àwọn èèyàn o tí wọ́n sọ pé kìrìsìtẹ́nì ló wà against àwọn oníṣẹ̀ṣe ló wà against àwọn wọ́n ti sọ wá lórúkọ lórí bíi bàǹtàǹgóníìsì ṣùgbọ́n adúpẹ́ pọ́lọ́ ń lo àwọn mùsùlùmí alálàáfíà yìí náà àwọn tó yé àwọn tó mọ ìran wọn kan tó mọ ẹ̀sìn yóò dáa fún yín àmọ́ mú wọn wá fún yín àmọ́ tẹnumọ́ lójoojúmọ́
àfà yóò dáa fún yẹn ti dà àfà mi náà nù o àwọn àfà mi ti ń pọ̀ báyìí kìrìsìtẹ́nì lèmi ṣùgbọ́n a ti ń láwọn àfà gidi mo ti ẹ̀ rí lára àwọn oníṣòkòtò péńpé tí ṣòkòtò wọn tó lẹ̀ gan tí mo rí tó sọ wípé òun ò fọwọ́ sí sàríà mo ní alihamudulilayi alihamudulilayi kẹbìrà. ó dá àwọn ẹja sún síwájú ẹja dé Ìlọrin ẹran tí arákùnrin tán ló kú sí police station táwọn ẹbí ẹ̀ jáde tán láwọn ò ní gbà IGP náà wọ́n kàn sí wọn wọ́n ti ẹ̀ fly helicopter lọ ọbẹ̀ ni tán rè kí wọn sílé tán ní ó jẹ ọ̀rẹ́ rẹ̀ kan ní 220,000 naira tí yẹn fọlọ́pàá gbé ẹ sá ti rántí story yẹn wọ́n wá ti ṣe autopsy ẹ̀ báyìí ó ti jáde láìpẹ́ ìlàmúròyìn wá fún yín táwọn ẹbí ẹ̀ yarí tán ni wọ́n gbọ́ autopsy yìí ta o wọ́n sì ló ti jáde ìyẹn ìwádìí ikú tó pa á ń tà ń dúró dè lórí ìtọ̀rọ̀ Mohbad rè tá àti ìríyànjú sí látijọ́ yìí o òun náà ti sáré ṣe fún arákùnrin yìí o wọ́n ti wá ní wọ́n ní àwọn rí àìsàn ọkàn pé àìsàn ọkàn wà lára tó pa tí olóyìnbó ń pè ní wọ́n ní ẹ̀jẹ̀ ríru ó àfẹ́ẹ̀tì ọkàn rẹ̀ ó tún dárúkọ ìmíì náà tó ní í ṣe pẹ̀lú ibi tó ti ń mí ṣùgbọ́n níbi tó ti wá kọ description note wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́ wọ́n láwọn rí i pé ní ọrùn rẹ̀ ó fi òwú pupa kan tó rí látara aṣọ ó sọ di okùn pé àwọn rí lọ́rùn rẹ̀ pé ó ń jọ bí ẹni pé ó pokùnso nínú station ẹ sáà ń fọkàn bá ń lọ náà wọ́n sá ti mú autopsy jáde báyìí láwọn ẹbí bá ní ó dáa ń tẹ̀sán náà tó wọ́n bá gba ilé ẹjọ́ lọ wọ́n lẹ́ẹ̀sánwó tanràn wọ́n gbé kọmíṣánná ilẹ̀ Kwara wọ́n gbé lọ ilé ẹjọ́ wọ́n forúkọ IGP sí wọ́n forúkọ IPO tó wà ń bẹ̀ sí wọ́n láti gbé lọ ilé ẹjọ́ báyìí wọ́n láwọn wá justice àwọn ò ní dóde ìjọba mọ́ àwọn ò wá owó táwọn ò fi ṣèjọ mú ló dáa bẹ́ẹ̀ èèyàn yín náà pa ìjọba Nàìjíríà mọ́ báyàn kẹ́dùn ni wọ́n sàti báyìí kẹ́dùn bẹ́ẹ̀ bá gbé gbèsè wọ́n rà mọ́lẹ̀ o ọmọ yín ò ní ramáyé o àṣà àmọ̀ fún yín lábọ̀ bí bá sì ń lọ. bẹ́ẹ̀ ni àwọn àṣàyẹ dé ọ̀dọ̀ arákùnrin yìí ó ń bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ epo látìgbà tí Dangote ti bẹ̀rẹ̀ sí ní ṣepo ó ní àwọn èèyàn tí ń sọ káàkiri Nàìjíríà mi náà gbọ́ wọn sọ létí mi wọ́n ní epo NNPC wọ́n láṣìírí NNPC ti tú wọ́n lépo wọ́n tètè wọ́n jó ara tí Dangote sì sọ ńgbà náà rèé pé kò ń tó ní rìfàìnẹ́rì pé àìmọye mọ́tò tí kàn déédéé máa ń nọ́ọ̀kì tẹ́rò pé bóyá ọ́ìlì kan ló nọ́ọ̀kì ẹ̀ àbọ̀ ọ́ìlì tán wọ́n ní epo NNPC ní o ló bá gbéra ló bá lọ ilé epo MRS ló lọ torí àwọn èèyàn owó NNPC náà ti ń ra ọwọ́ Dangote àwọn yẹn ti ń ra epo bẹ́ẹ̀ náà ló tún gba lé epo NNPC lọ méjèèjì lẹ́ ń wò yìí ló bá rọ sí jẹnẹrétọ̀ ó sì lo ọ́ìlì tẹ́ ń wò yìí ló bá rọ sí jẹnẹrétọ̀ ó fẹ́ wọlé tí ń tètè jójú àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tí ó tan I better pass my neighbor jẹnẹrétọ̀ méjèèjì iye epo kan náà ló dà sí iye ìwọ̀n kan náà ó fi táìmì sí tmrs lẹ́ ń wò ó lápò òsì tí wọn ò mọ̀ bóyá pọ̀ tún ló kọjú sí lọ́dọ̀ tí nílé NNPC náà lẹ́ ń wò yìí ẹ wá wo táìmù tí wọ́n jọ lò ṣe ti rí 17 minutes ní ti NNPC lò tí iye epo kan náà tọ́jọ́ dà sí tó fi jó tán ẹjẹ́ wá wo ti ẹ̀rí MRS yẹn lò 30 minutes torí ẹ̀ àwakọ́lá ṣèwádìí yìí o arákùnrin yìí ló ṣe ìwádìí lẹ́rìn ẹjẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta àṣírí kan tó tún tú lórí ọ̀rọ̀ NNPC àṣẹ wọ́n ń gbé epo wọlé ni gbogbo àwọn ti ṣe refinery ó ti ń ṣiṣẹ́ àṣẹ rọ́ọ̀nì bàbá arọ́ tó jìnnà sóòótọ́ odidi irọ́ ni wọ́n mú ń dajì ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu ẹni tó tú àṣírí wọn pé nínú February tá a wà bẹ́ẹ̀ bá mọ iye lítà ń jọ pé ní 200 million litres náà gbé wọlé ẹ bá ń tẹ̀sí nílé agbára. Steve, very, very important question you asked. As a matter of fact, I will tell you that in this lawsuit, the Dangote, opened against the NMDPRA in interpretation of sections 317 subsections 7 to 9 of the Petroleum Industry Act, as signed in August of 2021. FCCPC joined in defense of NMDPRA, saying that there is no issue around the regulator not complying with the law. And it's interesting FCCPC would do that because when you consider the fact, for example, that a lot of the petrol imported into Nigeria, mid-grade petrol, Afri-1 petrol,
with sulfur levels that are over 750. Some of them are over 1,000 ppm. And when you burn them, the ash content is usually very black. You don't get white smoke, which is what you're supposed to get if you're bringing in petrol with very high octane rating and a proper right vapor pressure, RVP, and a proper sulfur level. And the sulfur level, as stated by sections 317 of the subsections 11 of the PIA, is supposed to be 50 ppm. When that convention was passed, when that law was passed, the communique was issued by ECOWAS in February 2020, they agreed on 50. NMDPI revised it to 200 and put an allowable limit of December 31, 2024. Since this year started, NMDPI has now advised on a new allowable limit, which means that it's back to 50 ppm. So if you consider the fact that since October 1, 2024 till date, I'll tell you that we've seen anywhere around 4.5 billion liters of PMS imported into Nigeria. This month alone, NNPC actually imported in the 12 days from February 1 until February 12th, motor tanker vehicle vessel report shows that NNPC brought in 213.2 million liters and not 200 million liters of PMS, of a total of about 327 million liters that was brought in the last 12 days from February 1 to February 12th. And it beggars the question that how do you claim that you have LMA working, Warri working, and then Kaduna is going to come on stream, 110,000 barrels processing capacity per day. You also have to consider the fact, Steve, that, listen, one of the crude distillation units in Kaduna actually cannot process any of the 34 blends of Nigerian crude. And it can only process foreign-grade crude, heavy crude with API degree of less than 26.6 degrees. How are you still importing PMS into Nigeria if the refineries you claim are working are working? And this doesn't take away from the fact, Steve, that for those turnaround maintainers, the structure for financing after FEC awarded the letter in 2020 was them pledging Nigeria's crude oil for cash upfront. ẹ wo ẹmọjà aláàgùn jìnnà òtítọ́ ló máa lékè irọ́ òdodo ló sì ń gbórílẹ̀-èdè lékè àṣírí wọn tú ọjọ́ mélòó láti lò nínú February èní sì ní 15 ó ti jù dájì lọ torí 28 lóṣù yìí wọ́n ti import over 200 and kìíní kan million wọ́n sì ní refinery ń ṣiṣẹ́ ẹ ń bá wò ṣẹ́jú akẹ́ NNPC yóò pẹ́ létí omi tó kàn sí ọmọ Nàìjíríà ń kàyéfì ni wípé ṣé ààrẹ Tinubu ò gbọ́ gbogbo òótọ́ ọ̀rọ̀ tí ń jẹyọ gbogbo àṣírí tí ń tú látàrí ọ̀rọ̀ refinery NNPC ni kí ló dé tán dá sí i ṣé báwọn náà ń oversee petroleum àkùkù ní minister fún petroleum eléyìí tá a ní ti minister for state la ní kí ló dé tó jẹ́ páwọn tó jẹ́ pírẹ́sídẹ́ǹtì kí ló dé tán ránjú mọ́ kí ló dé táwọn èèyàn ń pè pé wípé kán yẹ ọwọ́ NNPC wò kán ṣe auditing wọn kán ṣe iṣẹ́ ìwádìí tí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ara àṣòro ńlá kan tó ń dojúkọ Nàìjíríà nù pé kí ló wá dé tán sì ń fojoojúmọ́ jáde parọ́ wọ́n sì tún ń invite àwọn press wọ́n ń gbé kámẹ́rà sójú wọn ń sọ̀rọ̀ sí máìkì wọ́n ní ẹ̀tàn máìkì fún àwọn ń ganu sí máìkì wọ́n bá ganu sí máìkì lójú gbangba wọ́n rè ganu sépo nídàkọ́ńkọ́ ẹ̀yin èèyàn pariwo kí ló dé táàrẹ Tinubu ò ranjú mọ́ NNPC ládùúrò òótọ́ tó ń jáde yìí ilé ìga o. ọ̀rọ̀ ẹja sáré rewind kámú yín dé inú fọ́nrán kan 1990 ni wọ́n rìkọ́ọ̀dù fọ́nrán yìí náà wo Bedford lẹ́yìn lọ́hùn wọ́n ń tàtàǹtà sí ilé tòmátò wọ́n ń tà ní £1 mú ní Nàìjíríà sóṣẹlẹ̀ rí. tàtàṣe tiẹ̀ ṣe rárá rárá lẹ́nìí yìí ń tààrà lẹ́nìí tó bá jẹ́ pé nísọ̀wá ni mẹ́ta la máa tà £1 méjì £1 bá ṣe máa tà ní ẹ̀sìn wọ́n wà tó jẹ́ pọ́jà better life òun ló jẹ́ ká lè bá ṣe lè yìí so tòmátì yẹn gan tòmátì eléso ẹ̀ tí wá ní tòmátì tí wà lélẹ̀ kìí ṣe ti mọ́là tòmátì oko dẹ̀rẹ̀ ó wọ́n gan ni tí kìí ṣe kékeré ṣùgbọ́n torí ti better life òun la ṣe tà bá ṣe tààbù pọ́kúlẹ̀ owó ẹ̀ la bù pàápàá apẹ̀rẹ̀ mẹ́ta ta kó wá ó ti tọ́n tó kù náà ni a tún lọ kó sí wá ń sìn. ìgbà táyé dáadé nù o 35 years ago abẹ́rẹ́ nǹkan gbogbo ẹ̀ ti dojúrú. àjò lè dàbí lé no matter where you go make you no forget the area o area o bí òde bá ti lè padà wálé o Yorùbá nation ibẹ̀ gangan nílé
bí òde bá tilẹ̀ padà wálé o. Ta ló kọ́ ní fẹrẹnjogi hip hop ni bó ti ẹ̀jẹ̀ bó ti dolóògbé ṣùgbọ́n ọmọ Yorùbá ni ẹ̀gbọ́n rẹ̀ náà ń kọrin. Ta ló kọ́ ó láàbì sí ọ̀run àjìjà tàbí ṣe iṣẹ́ àmúrelé wa fún tòní. Ẹni tó kọ orin àná fún iṣẹ́ àmúrelé wa náà ni Two-Face ìdìbò àwọn náà sì ni ọ̀rọ̀ ń jà lórí rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ti ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ tí wọ́n jọ jáwèé fúnra wọn àti ìyàwó ẹ̀ àti ẹ̀tún wọn gbọ́ fìrìfìrì kan wọ́n ní oògùn olóró nǹkan kan tí ìyàwó rẹ̀ tó jáwèé fún àwọn òní dárúkọ èèyàn allegedly ni ó ohun tẹ́ ẹ bá gbọ́ allegedly ni wọ́n ní ẹsẹ̀ rẹ̀ kan ń jẹrà ṣùgbọ́n àwọn afẹ́ kọ̀fàmù ẹ̀dílẹ̀ náà torí èmi náà ń wò pé Two-Face tó ti torí ìyàwó rẹ̀ tá à ń sọ yìí tó ti fi kọ̀yìn sí gbogbo àwọn obìnrin tẹ́lẹ̀ tó ti fi kọ̀yìn sí wọn ẹ mọye bébí mama ti Two-Face ní ẹ mọye àwọn tó bímọ fún dókítà wà láàrin wọn dókítà pẹ̀rọ tó sì kọ̀yìn sí wọn ó sì kọjú sí arábìnrin tá à ń sọ yìí ọ̀pọ̀lọpọ̀ ló wá ń blame Two-Face náà wọ́n wo tí ń torí gangan wọ́n sì ní ara oògùn olóró yìí náà wà lára ẹ̀sùn bí ó ti ń sọ fún pé jáwọ́ ń bẹ̀ ìwú ní kọ́ ọmọ ṣe bí akíndanidá ní kọ́ ọmọ dárẹ́rìn wọ́n wá ní egbò àdá àdínà kan wà lẹ́sẹ̀ rẹ̀ o tí ò jiná tó kọ̀ tí ò jiná látàrí ìmúkúmu ìyẹn ìyàwó tó jáwèé fún ṣùgbọ́n àbá ti kọ̀nfàmù ẹ̀tàn ẹgbà wà bẹ́ẹ̀. allegedly ni gbogbo ń tẹ́ bá gbọ́ èmi náà ní ibà allegedly yín ibà reportedly ibà wà gbọ́ ni àwa ò gbà onígbàtà bá rí rìsíìtì òótọ́ tẹ́lẹ̀ tán fi tọ́ alójú ó ká bá rí invoice àti rìsíìtì ọ̀rọ̀ ká tó mọ̀ pé òótọ́ ni eléyìí tí amẹ́nubà lánàá náà arákùnrin ti Binance ó tún ti sọ̀rọ̀ sókè lónìí ó ní wọ́n ń béèrè ẹ̀rí lọ́wọ́ òun ó ní ṣùgbọ́n òun sọ tójú òun rí ó ní bóun ṣe sọ̀rọ̀ yẹn ó ní ta ló lè gba irú tó lè ní irú làkọjá yẹn tí ó tẹ́mọ̀ béèrè ẹ̀rí lọ́wọ́ irú ẹ̀rí wo lòun fẹ́ mú jáde pé ó dàbí ajá tó wọlé ẹkùn ni tẹ́ wá ní ó máa mú ẹ̀rí jáde tó sì fi ara rẹ̀ jáde tọ́lọ̀ ń kó yọ pé ẹ̀rí kan tó yẹ ká ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ náà ni pé ibo lẹkùn ti gé ọjẹ ibo ló ti bù ọjẹ ẹ̀ sì rí ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí USA dá sí àṣẹ ara àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ USA náà ní secret service lọ́gbẹ́ni yẹn náà wà ọ̀gbẹ́ni wọn tó ń ṣe Binance asára wọn nìkan nú wọn wà lọ́gàá wọn tán mú tí wá wò pé abájọ tí USA fi lè sọ fún Nàìjíríà pé ẹ bá wa túlẹ̀ wọ́n sì túlẹ̀ asẹ́ẹ̀tì wọn ni lọ́rọ̀ kan ara àwọn tó ń fẹ́ ẹjọ́ sùn ó ti sọ̀rọ̀ sókè lára àwọn asòfin ilé ìgbìmọ̀ asòfin tó ní òun ò mọ̀ nǹkan kan o báyìí ni ọ̀rọ̀ ṣe rí o in fact ọ̀rọ̀ wà nílé ẹjọ́ wọn ń kíra mi lọ lẹ́ẹ̀kan ní kí n tún èmi ti wọnú àkórí ìròyìn lọ ó lẹ́ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹni ní ọjọ́ 15 of February 2025 adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ẹ̀mí rẹ́mi tó mójúkojú tí ó tún jẹ́ kí ìpàdé ìkóṣeéṣe àtúnrẹ́rìn àfàwàdà díẹ̀ sí àwọn ò serious bí o àwọn tó serious abẹ́ ẹlẹ̀ náà wà ṣùgbọ́n nínú àìserious wa iná ibẹ̀ ni àwọn nǹkan tó serious ti ń jáde torí àwa ti pinnu pẹ̀lú pé a bá ayọ̀ rìnrìn àjò ní gbogbo a bá ń ṣe lórí ìkànnì ayọ̀ làwọn fi mọ pọ́ọ̀tì ẹ̀ torí ẹ̀ náà lẹ́yìn olólùfẹ́ wa ṣe ń pè mí ní ibà ayọ̀ mi kún ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ èmi náà ní ibà rìn gínigíní tí kú mi àti kú yú bẹ́ẹ̀ bá rìn gínigíní ẹ̀ mọ̀ pé ìmọ̀ rẹ́rìn ó yẹ gbára alẹ́ ìjẹ́ rìn náà ẹgbàá yẹ òkè ẹ̀yin náà lè rìn mí lẹ́gbẹ̀ẹ́ bí nínú comment section ẹ̀ mọ̀ rìn mí gánigánì bá ṣe mọ́ fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ní tó lè pè mí ní ibà gbé wọn débẹ̀ ibà yànnànà ibà sánáwọlé ẹ lè pé abala sánáwọlé ẹ lè pè ní abala news flash tàbí flash news wọ́n ń pè mí ní ibà gbójú fèrèsé yọjú síta gbogbo tẹ́ rí lójú lérèfé ibẹ̀ láti yọjú ẹnu ilẹ̀kùn láàmú gbà wọlé àmọ́ dàmí tútù wájú kálẹ̀ tẹ̀lẹ̀ tútù ẹ wà á fi òtélé lẹ́yìn tẹ́ bá pè mí ní ibà ọ̀pàpà parada tán ẹ bá ń fi ibà ọkọ̀ àwọn sweet 16 kò sàgbó ń bí kẹ́ẹ̀tún wá fi ibà ọ̀páká ọkọ̀ òpèké sí ìwọlẹ̀ tún fi sí náà mo ti dárúkọ ibà allegedly ibà reportedly ẹ tún wá fi ibà èwo ni ó dá ẹ fi ibà kéde fún Yorùbá ní sàn káàbàtà sí yọ̀ọ̀dà fún owó àwọn àjọ láwọn fi pọ̀ sí ẹ̀ inú wọn mọ̀ dùn àyẹ̀wò mọ̀ kún Ọlọ́run ní èèyàn kankan ò lè múnú èèyàn kankan dùn ó àwa ìṣe kọ̀mẹ̀díà o òótọ́ ọ̀rọ̀ la gbé dání mo sì dúpẹ́ tí Ọlọ́run fààyè gba àwọn olótìtọ́ àti àwọn ọlọ́gbọ́n tó jẹ́ kí n mọ̀ rí èèyàn faralù torí ẹmu tá a bá sùn tì là ń jàun pààtì ẹ̀yin ni mò ń rí tí mò ń jàun pààtì o Ọlọ́run ò ní gbà yín lọ́wọ́ mi
kò sì ní gbẹ̀mí náà lọ́wọ́ yín gbogbo mọ̀mọ́mọ́ gbogbo ẹ wo àwọn kọ́mẹ̀ntì kan wà tó ń fi pamọ́ tí YouTube ń fi pamọ́ ẹ jọ̀ọ́ èmi ò mọ̀ tó ṣẹlẹ̀ o mo sì ẹ̀ mọ́ wá kọ́mẹ̀ntì káàkiri ni ẹ̀yin tá a bá lo kọ́mẹ̀ntì yín kì í ṣe kí bóyá àmọ́mọ́ o ẹlẹ́ẹ̀kejì gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kì í rí notification fúnra yín lẹ́ẹ̀lọ́bẹ̀ nígbà tẹ́ ti jẹ́ subscriber tẹ́ ti subscribe àwọn kan wà member wà ní wọn special member àwọn fowó wò wà ní wọ́n máa ń san ṣé €1 kọ́hún €1 every month wọ́n fi ń wò wá ṣùgbọ́n gbogbo èèyàn náà kọ́ ni ó fowó wò wá bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí náà subscriber ò dá o àwọn kan ń wò wá tán subscribe gan ṣùgbọ́n ẹ lọ tẹ notification button so that tá a bá ti drop news báyìí kò ní sí pé ẹsẹ̀ ń wá kiri kan sẹ̀ máa ń wá kiri ni ẹ lọ tẹ notification button ó ní kíní bí aago ẹlẹ́pọ̀n báyìí bell ẹ lọ tẹ̀ ẹ́ kẹ́ personalize gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yóò máa gbé notification wá fún yín bẹ́ẹ̀ náà ni tí fídíò bá ti jáde báwọn ó máa gbé sójú notify me ẹ tẹ̀ kíní notify me yẹn yóò mọ̀ notify yín. Ó dá o àwọn àkórí ìròyìn táwọn mẹ́nuba lónìí gbogbo àwọn bọ́sọ̀ tá ń lọ àti mẹ́nuba alákọ̀ọ́kọ́ ń bẹ̀ adélé ìgbìmọ̀ asòfin lára àwọn tí ọ̀gá Binance tó fi ẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ gba $150 million lọ́wọ́ òun ó ti jáde o ó wá ń ṣèkìlọ̀ bẹ́ẹ̀ náà ni ó ń challenge ọ̀gá Binance pé mú ẹ̀rí jáde ṣùgbọ́n ọ̀gá Binance náà sọ̀rọ̀ kí ni gbogbo ohun tó sọ àgbẹ̀ níbẹ̀ lónìí kò ní dọ́là láti bẹ̀ á transfer sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé lórí ọ̀rọ̀ ti ìkànnú àwọn asòfin US congressman lára àwọn congressmen ní USA tó sọ̀rọ̀ tó tú àṣírí tó sọ pé àwọn owó nǹkan wọ́n ti ń jára ìran àwọn èèyàn mọ̀ ti ń pariwo lé ìjọba Nàìjíríà lórí pé ẹgbó adúró eléyìí láti ṣọ́ọ̀ṣì tí ì ṣe pé wọ́n ń ṣe wọ́n ń ṣàwàdà kì í mọ̀ ṣe comedy skit tó sọ pé owó báyìí wọ́n fi ń ṣe agbátẹrù wọ́n fi ń sponsor boko haram wọ́n dárúkọ ISIS wọ́n dárúkọ al-Qaeda kí ló wá dé tẹ́yìn òṣèwádìí pé ẹnì tí bí ìṣáná kéèsì ogun owó wọ́n fi owó USAID Nàìjíríà sì ń jẹ́ ń bẹ̀ wọ́n ń jẹ́ tọ́ ìtọ́ USAID ẹ lè tọ́ pé àwọn wo ló ń bọ́ sí lọ́wọ́ school tán nìkan fi kọ́ torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ owó tó ń ti USAID wá tí Ọ̀gbẹ́ni fi ń pariwo pé wọ́n fi ṣe tán nìkan fi ṣe lábẹ́ ìṣèjọba Democrat ẹmọ̀ kí Trump ló wà bẹ́ẹ̀ nísìn ẹjẹ́ aṣọ di inú àkójọpọ̀ ọ̀rọ̀ mo ti fẹ́ mọ̀ ṣàlàyé ilẹ̀ ẹmọ́ bínú ẹmọ́ yín ilé ìkànnà bí ṣe mọ́ gùn mí nù aṣọ nínú àkójọpọ̀ ọ̀rọ̀ ẹjẹ́ wá dé ìlú kan ní Ọ̀ṣun o wọ́n mọ̀nà ń wá ọba abẹ mu ní sí àwọn ajínigbé gbé ọba ní kí ló láwọn iléèwé ìròyìn gbé àwọn ti gbé tá a bá mọ̀ wọ́n ní àwọn aráàlú ti ń béèrè ọba àwọn ọba tó fi jẹ láti jọ yìí kí ọba àwọn dá láti 2018 tó ti jẹ kí ló dé wọ́n nílò èbó lọ́ba wọn wà ẹ̀ ń béèrè ìlú o gbogbo ìnáà lẹ́gbọ̀nú ìròyìn lónìí àwọn kan ní sọ́sọ́ àìsàn ni náà wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà fún wọn ń declare prayer wọ́n jọ pé ọba wà lẹ́wọ̀n ó ń jọ bẹ́ẹ̀ ni o láwọn ẹ̀rí tá a mú wá fún yín iléeṣẹ́ Punch Saturday àwọn náà ní investigative journalism aspect àwọn náà wá ṣe iṣẹ́ ìwádìí tó lọ́rìn wọ́n ń pàkíyèsí wá sí nǹkan kan pé lè jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ó mọ̀ fẹsẹ̀ méjèèjì tí rò pé ṣe rí iṣẹ́ àríjà yín ní ń bọ̀ níbi tẹ́ tí ń wá ọba yín wọ́n nígbà tó yẹ kí ọba bá wọn sọ̀rọ̀ ó ní àwọn festival gan náà máa ń ṣe àtàwọn orò òlú wọn lọ́ba ò sí ń bẹ̀ ìyàwó ọba ní ń pàṣẹ báyìí làwọn olóyè bá yarí ní Ọ̀ṣun ọba ńlá ni o ọba ńlá ọba aláyé mo ní ẹ̀ ń wá jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí alálẹ̀ ń bínú orí àpèrè sì ni àwọn alálẹ̀ ń tọ́ka sí gbogbo àwọn tẹ́ ẹ fi jẹ yìí gbogbo àwọn tẹ́ ẹ fi ń jẹ yìí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ìlú èbó náà ti wá tó bá sì máa fi yàn jẹ́ ìlú èbó ṣé kò yẹ kán ṣe sí àmúrelé ó yẹ kán ṣe sí ìwádìí ẹni tó fi jọba ń lo èbó wọn ò tẹnubẹ̀ yàn kankan o wọn ó sọ ìlú tó ti ṣẹlẹ̀ fún yín o torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó wá láti ìlú èbó nísìn káwọn ọmọ ìlú wọn rò pé àwọn là ń tẹnu bà ẹ̀yin náà máa ṣe ìwádìí ẹgbẹ́ ìgbìmọ̀ kan kalẹ̀ pé ṣé ìlú èbó ni ṣé USA lọ́ba ti ń bọ̀ àbí Canada àbí Europe ẹgbẹ́ ìwádìí lọ ẹ lọ béèrè ìwà rẹ̀ lẹ́yìn tí Fatimu tán ẹ rè béèrè ìwà rẹ̀ ṣé ti ẹ̀ rí
bàbá mi kan sẹ́ndì àwọn fọ́nrán kan sí mi lórí ọba kan lẹ́kìtì náà, ìlú mọ̀ká ọba sì ni. Sẹ́yìn ti gbọ́ ibi tí ọba ti ń fi ọba jẹ rí? Ṣé bọ́lọ́run là mọ́ kí bẹ́ẹ̀ pé ọba ọlọ́run tí ọba ti ń fọba jẹ ń tá a sì gbọ́njúmọ̀ àti àwọn ìtàn tá a bá àbí ká pè lárọ̀bá, torí wọ́n ní bá ọmọdé ò bàbá tàn yóò bá àrọ̀bá, àrọ̀bá sì ní bàbá tàn, ni pé àwọn afọbajẹ náà mọ̀ pé onífá tí ó bá wọn dífá tán wò pé kò sì sí kì í sọba àlú kan ní ó wà láti wá gbé adé lé ọba àlú kejì. Láti gbà tí mo ti ń gbọ́ ìtàn Ọ̀fẹ̀, èmi ò gbọ́ pé Ọọ̀ni of Ifẹ̀ gbé adé lé ọba míì lórí, pàápàá jùlọ tí òun ṣe ìlú wọn. Àti ẹ̀gbọ́n páwọn ìlú kéréje kéréje kan máa wà lábẹ́ ìlú kọ̀ọ̀kan tó bá tóbi. Àìmọye baálẹ̀ wọ́n sùn lọ rẹ́rẹ́ ní Ifẹ̀, wọ́n sùn lọ rẹ́rẹ́. Nídìí èyí mo mọ̀ rí píkítọ̀ ibi tí ọba ti ń gbé adé tó ti ń fi ọba jẹ nílùú míì tí ò kàn án, tó sì ń dabẹ̀ láàmú. Tá a bá ti ṣiṣẹ́ ìwádìí wa tán, tá a gba rìsíìtì ẹ̀rí gbogbo àwọn tó fẹ́ sọ̀rọ̀, a mọ̀ mú wa fún yẹn bá wá dá sí. Gbogbo ẹ̀yin ọmọ ìlú yẹn náà ẹ máa retí o, n ò ní dárúkọ lẹ́kìtì ní o. Ó dá o ẹja kó ń bẹ́ o gbogbo tó ṣẹlẹ̀ ní ọba àlù tá à ń sọ yìí lọ́sùn state níbo ń bẹ̀, bó ló ṣe jẹ́, kí ló fà á, kí ni iṣẹ́ ìwádìí àtúbọ̀tán iṣẹ́ ìwádìí tí Punch Saturday sì ṣe lọ sí Amẹ́ríkà. Ẹ mọ̀ pọ́n náà ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ti olóògbé Mohbad nígbà kan sọ pé wọ́n lọ ṣe gbogbo àwọn psychology àbí nǹkan kan lọ sí ìlú èbò. Àná pé ìlú èbò pé ṣé lóòótọ́ níjọba ìpínlẹ̀ Èkó wá ṣe kinní lọ́dọ̀ yín, ẹ rántí náà irú ẹ̀ tún lélẹ̀. Wọ́n kàn sí wọn ní USA, àbọ̀ rẹ̀ àmọ́ àfihàn lónìí ó lágbára gan wà á pè ní ìròyìn eléyìí o. Bẹ́ẹ̀ náà ni a ti ṣe tán táwa náà ó mọ̀ tọ́ka gbogbo àwọn ààfin, torí àwọn alálẹ̀ ibi táwọn alálẹ̀ rìn sí rèé ń jọ bẹ́ẹ̀ ni pé gbogbo ìdààmú dáàbò tí ń bá ilẹ̀ Yorùbá torí àpèrè ní ti ń sàn wá. Káwa mọ̀ tẹjúbọ̀ báyìí kéèyàn gidi ó ṣe kókó. Gbogbo òlù nílẹ̀ Yorùbá ká mọ̀ rí ẹ̀rí àrídájú kan tó fọba jẹ, kán rí pé èèyàn gidi táwọn alálẹ̀ fọwọ́ sí ni. Ẹ mọ́ fún àwọn alálẹ̀ níwọ̀jẹ mọ́. Bó lóbìnrin ìyàwó ọba ó ṣe mọ́ rúùlù láì ṣe regent gan ọmọ ọba ní mọ́ ṣe regent kì í sólórí. Ó yà lẹ́nu gan o. Ó dá à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀lẹ́ ẹjá wá kó mẹ́ẹ̀já dọ́dọ̀ Obasa. Àmọ́rọ̀ Obasa wá fún yín, àwọn èèyàn ní wọ́n ti pe meeting s'Abuja, ààrẹ Tinubu ti dá sí. Ẹ wo ọ̀rọ̀ ti yí padà. Obasa ti gbalé ẹjọ́ lọ ìní ní 15 táwa tẹ̀sí ń retí tí abẹnusọ rẹ̀ ní òǹdí 18 òun ni ó lead ilé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́, òun ni ó lead assembly gẹ́gẹ́ bí speaker. Ó ti wá rí pé gbogbo ẹ̀ ti dojúrú báyìí o, ọwọ́ òun ò ká mọ́, ló bá gbalé ẹjọ́ lọ. Ó gbé ìgbìmọ̀ asòfin, ilé ìgbìmọ̀ asòfin Èkó gbé wọn lọ. Ó gbé olórí tuntun bẹ̀ mẹ̀rẹ̀ndà Ìyáàfin Mojísọ́lá, ó gbọ́n náà lọ ilé ẹjọ́ báyìí. Kí wá ní ń béèrè náà sopọ̀ tó fi rèé fìwé pẹ̀jọ́ tó lọ fi pe àwọn asòfin. Mo ní ó dá à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá wa kó ń bẹ̀ tán á wà dé Lẹ́kí lọ́dọ̀ bàbá Adébánjọ àdìlé wọn gbogbo bí ó ṣe ń wọ́ lọ bẹ́ẹ̀ tán kí wọ́n sílé tán bá wọn kẹ́dùn. Bẹ́ẹ̀ náà ni táwọn kan ń pàrokò ránṣẹ́ tán bá wa Yorùbá kẹ́dùn. Àwọn èèyàn wá sọ àríkà wọn, wọ́n kí orò àríkà wọn pé àríṣe àríkà bàbá rẹ̀ gùn. Àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín àti ibi tí Aláàfin Ọ̀yọ́ àná tán wàjà tán ti ń bá bàbá Adébánjọ sọ̀rọ̀ táwọn náà ń kúrú tán ń ga níwájú Aláàfin. Ọmọ méjèèjì ó ti pàdé ara wọn báyìí lọ́rùn. Ìyá wa kan tiẹ̀ sọ wọ́n ní wọ́n mọ̀ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ níwájú Awólọ́wọ̀ ni pé wọ́n mọ̀ jíyìn, wọ́n mọ̀ jíṣẹ́ f'Awólọ́wọ̀ ní bó náà ṣe jíṣẹ́ f'Awólọ́wọ̀. Awólọ́wọ̀ gan rè jíyìn f'Ọlọ́run ni, Ọlọ́run àwọn náà jíyìn f'Ọlọ́run ni, Ọlọ́run náà jíyìn fún Awólọ́wọ̀ kan fọwọ́lẹ́rán ọ̀rọ̀ wọn ni. Ọlọ́run ló rán gbogbo wa ń ṣẹ́, èyí tọ́lọ́run ra Awólọ́wọ̀ ló ti ṣe fúnra rẹ̀ hùn. Nídìí èyí Ọlọ́run ni gbogbo owó jíyìn fún o ṣùgbọ́n yóò ṣojú Awólọ́wọ̀.
ọlọ́run mọ́ sọ wá ní adọ́rùn mọ̀ tọ́ o kọ́lọ́run jẹ́ káwọn bàbá yòókù yìí tán kù yìí kọ́lọ́run jẹ́ tán ní gbòjúgbóyà àwọn ò fẹ́ kú tán fi fẹ́ béèrè ẹ̀tọ́ wọn àti òmìnira àrán wọn òun náà ló sún wọn débi ìbáyìí. ó dá o á mú ìdílé wọn bẹ́ẹ̀ náà ni a gbọ́ àwọn ọ̀rọ̀ kan táwọn èèyàn ń sọ lẹ́yìn wọn. ó dá wàrà kó ń bẹ àwọn àdé Ìlọrin o ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńlọrin o wọ́n ní wọ́n rí òkú Yétúndé nílé àáfà Abdulrahman lẹ́yìn ọjọ́ kẹrin tí wọ́n ti ń wà nílọrin. mo ní èmi ò gbọ́ sí sítórì tẹ́lẹ̀ àyá ní ọ̀gá mi ẹ̀ mọ́ fọ́ọ̀lù àǹdí mi. mo ní ó dà ṣé wọ́n bọ̀ kà á ṣe tí àwọn olólùfẹ́ wa ká mọ tó ṣẹlẹ̀ àáfà Yétúndé kí ló lọ ṣe ń bẹ̀ só lọ ṣiṣẹ́ hàn tú ni kí ló wá délé àáfà ó ṣe wá jẹ́ pélé àáfà náà ti rí òkú rẹ̀ sáàfà ní lóòótọ́ gbogbo rẹ̀ náà látúnṣu désàlẹ̀ kòkò gbogbo tẹ́ bá gbọ́ nínú ìròyìn kí ni o allegedly ní ó dá tílé ẹjọ́ ò bá tí ìdálẹ́jọ́ náà máa ń pè allegedly tàbí reportedly túmọ̀ ẹ̀ ní pé àwa ń rìpọ́ọ̀tù ni à ń rìpọ́ọ̀tù ẹ̀ à sọ pé àdájọ́ ilé ẹjọ́ ló ní ẹ̀tọ́ láti sọ pé èèyàn kan jẹ̀bi tàbí èèyàn kan jà. yáà ní ríjú báyìí lọ ní gbogbo àwọn àkórí ìròyìn tòní omi tútù tá a dà wájú náà rèé o ká lè tẹ̀lẹ̀ tútù báyẹn bá pín kó kálé kó kákó ẹja wá bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ kan àbàrà sáwọlé oyè tẹ́ fi mí kẹ́ náà ni wọ́n lè fi èèyàn jóyà òdì kó mọ̀ lè gbẹ̀díyẹ èmi náà ń dára ní gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fún wa lára dá ọlọ́run sì ni alára àgbà ìdá wa ń lọ láti lẹ́yìn wọn gbogbo ọlá ìyìn àti gbogbo agbára la dá padà sọ́dọ̀ ọlọ́run ó wá fi ṣe pàṣípààrọ̀ fún wa ó wá fi fún àwa ní àánú àti orí ọ̀fẹ́ nítọ́lọ́run fi ṣe pàṣípààrọ̀ fún wa nù. ẹ mọ̀ pé tírébà bàtà lọ́rọ̀ ọlọ́run ńlẹ̀ ayé èèyàn gbogbo ọlọ́run ẹ̀ rí pé bẹ́ẹ̀ bá yìn ní mẹ́sàn-án mẹ́wàá mọ́ máa ń dá gbogbo ẹ̀ padà sọ́dọ̀ ọlọ́run ni kó bá ń kọ̀ǹbá àti ẹ̀ sógo kó mú dání ọlọ́run ló ní gbogbo ògo ọlọ́run ó wà á rí yóò wà ní ó dáa ìwọ tó mọ òun yìn tó sì mọ̀ pé ògo ó tọ́ sóhun kì í sóúnjẹ rẹ ọlọ́run nìkan ló lógo yóò wà á bẹ́ẹ̀ mi náà sí oúnjẹ tèmi yóò pàkéèjì ẹ̀ yóò mọ gbóná fẹ́lifẹ́li kí sì ni yóò wà fáànù jíǹkì wa yóò wà forí ọ̀fẹ́ kún lẹ́gbẹ̀ẹ́ yóò wà mọ́ sàlékún ẹ̀ gẹ́gẹ́ bí ìyá mi rí Scott àdìgún mọ́ sí mọ́ ṣe ládùúrà fún wa lórí ìkànnì yóò dá fún yín gbogbo yín gbogbo ẹ̀yin mọ́ mi gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ̀sùn gbà yìí ń ká àtẹ̀yìn bá bíamọ náà àtẹ̀yìn ẹ̀gbọ́n amọ ẹ̀gbọ́n wà ẹ̀gbọ́n tó bá dáa náà ń pè ní ẹ̀gbọ́n amọ àbúrò tó bá dáa náà ń pè ní àbú amọ bẹ́ẹ̀ náà ni ìyá tó bá dáa náà ń pè ní abiyamọ bàbá tó bá dáa náà ń pè ní abiyamọ cousin tó bá dáa náà ń pè ní cousin amọ nephew tó bá dáa ń kọ́ nephew amọ gbogbo ẹ̀ náà àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run torí ọlọ́run ni alámọ̀ tó mọrí ẹ̀dá àmọrí ẹni dákidáki ó dá o èmi ò gbọ́ Yorùbá wọn ò sì mọ bá a ṣe ṣe wọn ò mọ bá a ṣe ń lùlù yìí tó fi ń dún aṣọ ọlọ́run ni simple arithmetic ọlọ́run ló wà lẹ́yìn wa torí ẹ̀ làwa náà ṣe sẹ́nukù láti dá gbogbo ògbóṣẹ́ ògo sí ọ̀dọ̀ ọlọ́run Elédùmarè kì í ṣe èèyàn lóní ṣùgbọ́n èèyàn náà ẹ láàyè tí yín lọ́dọ̀ mi ẹ ṣe pàtàkì o mo wá gbé òṣùbà káre wọ́n sì wọ́n súre wá ní óyá ẹ̀sùn òṣùbà káre rè mo gbé fún gbogbo yín pátápátá yóò dáa fún yín ẹnìkan ìjáwádé àjọ ń ṣe ni nínú abala tí sáwọn lè tò ní alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ sí aṣọ lójú rẹ̀ náà ni tí Reuben Abati ìdámúrò yẹn wà fún yín lánàá tá a ní ilé ìgbìmọ̀ asòfin kékeré ìyẹn House of Rep ti Nàìjíríà pé wọ́n gbéná ojú ẹkùn rẹ̀ wọ́n ní kán fìwé pè láàrin 24 hours 24 hours ti pé báyìí àti ìgbọ́ kí Reuben Abati kó bẹ̀rẹ̀ tàbí kó fi apology rẹ̀ ránṣẹ́ àwọn àmọ́ owó ìgbésẹ̀ tí ilé ìgbìmọ̀ asòfin kékeré ó ṣe lower house ṣùgbọ́n báyẹn jẹ́ agbóhun tí Reuben gangan sọ mo ti rí fọ́nrán yẹn níbi tó ti ń tẹnu àbùkù bá ọ̀gá ilé ìgbìmọ̀ asòfin wa ní bá tẹnu àbùkù bá odidi ọ̀gá àwọn ó bá àwọn náà by extension ó yẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ gbọ́ ohun tí Reuben Abati ṣe tó sọ. And what the House of Representatives did yesterday, Kalu, who presided over the meeting, may say, well, this is just procedural. But no, it's an absolute demonstration of idiocy. And I think it must be a tragedy for Nigeria to have stupid people sitting in the House of Representatives and pushing stupid people. Abati mọ́ gbàgbé ara rẹ̀ ó ti gbàgbé wípé
ilé ìgbìmọ̀ asòfin ló ń bá wí odidi àwọn ìgbìmọ̀ tí ń ṣe òfin gbòòjẹ́ pọ̀n náà wọ́n ti wọ́ra wọn lẹ̀ gbọ́n tí ń sọ ni ó nípa proposal pé wọ́n fẹ́ dá state mi lẹ́ni new state ìpínlẹ̀ tuntun ó ní ó ká lára sí báyìí yóò bí ẹni pòun gangan ni imagine pòun ló wà lórí síìtì president kẹ́ ẹ wá wo nǹkan burúkú tí ó mọ̀ gbèsè tó bá ti rìn rí mọ́lẹ̀ yẹn pẹ̀lú gbòójú ẹ̀ yóò mọ̀ sọ̀sọ́kùsọ̀ tutukutu lẹ́nu ni wọ́n wò pé oró tó wà nínú àwọn ará bíi iná fi máa gbègbèsẹ̀ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ lè mọ́ fọwọ́ sí creation of new state ṣùgbọ́n tó yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn sọ odidi ọ̀rọ̀ ó dẹ̀ ń pèrè èèyàn lè sọ̀rọ̀ bí ọmọ Nàìjíríà ṣùgbọ́n ṣé òun tó ń ṣe iṣẹ́ ìròyìn tí ìsì sóun ló ní ilé ìròyìn ó yẹ kí ẹni tó ní ilé ìròyìn yẹn gan ti fàyà ẹ̀ tó ló lè kú bá odidi institution nítorí ọ̀rọ̀ state new state ló sọ wípé kí ni ìtumọ̀ stupid ohun gọ̀ọ̀kan ọ̀hún afọkun mẹ́kọ àbí bó náà ṣe máa ń pè ní afọ́fun pọ̀ orí kan náà amukun mẹ́kọ ẹ̀yin ìyá wa lẹ́ni language yẹn lẹ́nu. ohun tí àbàtì tó pera ní dókítọ̀ tó ń pe ilé ìgbìmọ̀ asòfin rẹ̀ o ṣé amukun mẹ́kọ ni gbogbo àwọn tó wà ń bẹ̀ lóòótọ́ tó bá ti jẹ́ pé amukun mẹ́kọ ni àwọn asòfin yín Nàìjíríà jẹ́ pé gbogbo òfin tó ń ṣe fún yín òfin amukun mẹ́kọ ni kò lè make sense. ó dá ọ̀nà lẹ́sìn gbọ́ yẹn yẹn wá tún sáré dé inú ìròyìn Sanwó-Olé mi ò níbi tá a ti gbọ́ wọn ní wọ́n mọ àtáàkì Sowore lẹ́kọ̀ọ́ mo ní kí ló dé àwọn wo ni wọ́n láwọn tọ́ọ̀gì mo ní ìdìbò tí ìbẹ̀rẹ̀ kí ló dé tẹ́ tún àtáàkì Sowore kí ló ṣe fún yín wọ́n ní kì í sọ nìkan náà àtáàkì o wọ́n ní àti àwọn oníròyìn pẹ̀lú kámẹ́rà wọn mo ní kí ló ṣẹlẹ̀ níbo gangan ni ẹ júwe ibi tó ti ṣẹlẹ̀ àdírẹ́sì ibo ni wọ́n ní níbi tó ti ń ṣe marathon race tó ń ṣe lẹ́kọ̀ọ́ àmú ní mo mọ̀ tí báńkì access mọ́ sí agbátẹrù ẹ̀ àwọn olóṣàgbátẹrù ẹ̀ lọ́dún yìí àwọn tó ṣàgbátẹrù ẹ̀ kọ́ làwa sọ̀rọ̀ nípa rẹ̀ bí kò sí àwọn tọ́ọ̀gì tí wọ́n sọ pé wọ́n àtáàkì àwọn oníròyìn níbi tó ti ń cover event yìí tó sì sí ọ̀pọ̀lọpọ̀ léṣe mo ní kí náà rí lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́ wọn ní kì í ṣe èèyàn nìkan náà ṣe léṣe o wọ́n ní gbogbo fídíò gàjẹ̀ tí wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n fọ́ lójú pọ̀ mo ní kí ni Sowore ṣe bí Sowore náà rèé jọ́ọ̀gì ni kí ló ṣe wọn láwọn ọmọ tó ṣe o wọn ní iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ o àwa mọ̀ bóyá àwọn ọlọ́pàá bóyá wọ́n ràn wọ́n lọ́wọ́ láti ṣe iṣẹ́ ìwádìí bóyá wọ́n sì mọ wo Sowore ràn ní pé ìwọ tá a sì ń bá fa kéèsì ẹgbọ́n sí ọlọ́pàá ní ẹ̀tọ́ láti dáàbò bo ẹni tí wọ́n bá fẹ̀sùn kàn tán bá fa kéèsì lọ́wọ́ ṣùgbọ́n tán wá rí pé ó wà nínú ewu sanlẹ̀tọ́ àti dáàbò bò ẹ bá ń dáhùn sínú conversation according to Nigeria mentality according to Nigeria specimen ní kẹlò ẹja fi Nàìjíríà sí for example ẹja tó wá dé ọ̀dọ̀ ọ̀rọ̀ Two-Face o níbi tí ìyá rẹ̀ ti ń pariwo pé àwọn ń wáṣẹ́ tá a sì ń gbọ́ ìròyìn kan tí ò tí ì fẹsẹ̀ múlẹ̀ dáadáa ẹsẹ̀ kan ló múlélẹ̀ ó ka ẹsẹ̀ kan sókè mo ní sọ fẹ́ pòórá ni àbí wọn náà ń ṣe lè rí bá tí wọ́n ṣe nígbà táwọn kékeré nù tá a gbẹ́sẹ̀ kan òkè tá a gbé kan lẹ̀ lóyà mo dọ́fẹ́ ọ̀fẹ́ bo ká ní ìyá rẹ̀ fẹ́ nà ni tó ṣẹ̀ tó wá rè ìdọ̀fẹ́ wájú wọn ẹgbà ní ó júwe pé wọn ìdọ̀fẹ́ wájú ìyá èèyàn bẹ́ẹ̀ wá ti ṣe bẹ́ẹ̀ wá ti dẹ́sẹ̀ wọ́n náà ṣége àti wà tọ́fẹ́ wọ́n náà ṣége sí ọ lára ọ̀sẹ̀ ọ̀rọ̀ àwọn kásẹ̀ tó kéré wájú gbogbo dájú pọ̀ ọ̀dọ̀fẹ́ in fact wọ́n sọ di discipline mọ́ lọ ni tọ́mọ mùsìgá ọ̀bọ tán ọ̀tún ọkọ̀ mọ́ tọ́tí ọ̀tún ó dá o wọ́n ní wọ́n ti rí Two-Face o wọ́n gan ní rẹ̀ ní o kìí ṣe pé wọ́n tí ìdìkò tí ìwàlé o wọ́n náà gan ní rẹ̀ ní o ní shopping mall pẹ̀lú Natasha Ọ̀sáwùrù níbi tí àwọn ẹbí rẹ̀ tán sì sí ń pè pé wípé sẹ́ àníwọ́n jí ọmọ àwọn lọ ní Two-Face ti ní òun ti róye òun ti rí ìtànsán ìmọ́lẹ̀ lọ́dọ̀ Ọ̀sáwùrù pé ẹ tó ń wo balọ̀ rẹ̀ o veteran musician Innocent Idibia tí gbogbo ayé mọ̀ sí Two-Face wọ́n ní wọ́n ti sport ẹ̀ ní shopping níbi tí ó ti rè ra irin mọ́ tí wọ́n ti ń tarun àmọ́ yóò lórí ìrarun fún Ọ̀sáwùrù wọ́n ní irun olówó iyebíye àwọn irun Brazilian bone àbí kílẹ̀ wọ́n pè é
wọ́n lé òní bẹ́ẹ̀ sọ́ọ̀bù tó ti ń ta náà ti rí mo ní bóyá ó fẹ́ lọ ṣe shopping fún ọ̀sáwùrú ni o bóyá petition tí àwọn fámìlì rẹ̀ tí wọ́n rè submit lọ́dọ̀ àwọn DSS bóyá wọ́n withdraw ẹ̀ ní ìsìn nígbà tí wọ́n ti bá wọn rí àwọn náà ké gbàjarè fún gbogbo Nàìjíríà àwọn èèyàn sì ti ṣe fídíò rẹ̀ wọ́n ti fi sórí ẹ̀rọ ayélujára àwọn náà mọ̀ bá ń bẹ̀ bóyá wọ́n sì rí èèyàn post ẹ̀ sílé wọn pé ẹ wá o ọmọ yín tẹ̀ ń wárí o ṣe Two-Face wá jọmọ ọwọ́ ọmọ ọlọ́mọ ọmọ tí ń wá ṣùgbọ́n ìròyìn tó fẹsẹ̀ kan dúró tó kákejì sókè ó náà ni pé à ń gbọ́ wọn ní ẹsẹ̀ kan ń dùn ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ tó jáwèé fún wọn lẹ́sẹ̀ kan ń dùn wọn ló gbégbò kan tí ò san mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní látàrí oògùn olóró wọ́n ní allegedly ní o àwa gbọ́ ní àgbà o ṣùgbọ́n èmi náà wá ń wòye wípé lórí ọ̀rọ̀ Two-Face ọkùnrin burú lóòótọ́ ó ní nǹkan kan tó náà farada ó burú ẹ mọ oríṣiríṣi obìnrin tí Two-Face ti kọjú wọn sórun alẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ tó jáwèé fún ẹ mọ iye àwọn èèyàn tí òròjúra tí Two-Face òròjúra ààyè wọn tán sì bímọ fún Two-Face tó sì jóun ní ààyò òun nìkan gbígbìn bá fà ìkara wọn àtẹ̀lé ó gbádùn Two-Face dọ́ba ṣùgbọ́n ní ìsìn Two-Face ti wá yarí ṣé ó yẹ ká yára ká mọ́ na ìka àbùkù sí Two-Face àbí káà náà tún wo jinlẹ̀ pé yóò ní nǹkan kan turu ó bá faradà bí ìgbà tó ti sacrifice fún tẹ́lẹ̀ ni tó ní òun ò rán àwọn yòókù ìwọ sáà ni òun ó bá lọ ìkó ọ̀run ní alábàákó ẹ̀wà rẹ̀ ṣùgbọ́n wọ́n ní òwe yẹn ṣe ẹ̀wà ìyẹn kan ti ṣàlàyé òwe fún mi rí ẹjọ́ ẹ bá tún rántí ẹ bá ṣàlàyé sínú comment section wọ́n ní kì í ṣe ẹ̀wà tó ń jẹ ṣé ẹ̀wà ni ìkó lálábàákó ẹ̀wà àbí lálábàákó ẹ̀wà mo mí sí ẹjọ́ ẹ kàn rán létí ni o mo ti gbọ́ ìtànsán mo ti gbọ́ ìtumọ̀ òwe yẹn rí wọ́n ní kì í ṣe ẹ̀wà ẹ gbọ́ ẹ̀yin àgbàlagbà ẹ bá ń dá sí ó dá o nínú ìròyìn sáná wọlé mi àmọ́ fún yín ní update bó bá ṣe ń lọ ọjọ́ tí Two-Face bóyá ó yẹ kí Two-Face náà ti ránṣẹ́ sí ìyá rẹ̀ pé ìyá mi ẹ mọ̀ sí ogun tẹ́ ń ṣe òun ò sọnù ẹ bó ń rè ń bí ó dá o ẹjẹ́ àwọnú ìròyìn mi nínú ìròyìn sáná wọlé mi ká tó kásẹ̀ rẹ̀ lẹ̀ lónìí ẹjẹ́ àdọ́dọ̀ Kanu ẹ mọ̀ pé dírámà kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí Kanu ti yarí tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí adájọ́ tó ní kò mọ òfin àwọn lọ́ọ̀yà tí wá dìde ní ìsìn wọn ló tàbùkù àwọn pàápàá jùlọ àwọn lọ́ọ̀yà tiẹ̀ náà ó ní kan nínú fídíò kan ó ní ẹgbẹ́ ó ní gbẹ́nu dákẹ́ I'm talking mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ó ń bá lọ́ọ̀yà ó tààpù lọ́ọ̀yà rẹ̀ lẹ́yìn. This is a federal gazetted law of Nigeria that says here that the chief judge of Nigeria cannot tell Binta Nyako what to do. It's here. It's your law. Just obey it. That is why I do what I do. I agitate for Biafra. I agitate for Biafra. My right to agitate. My right. They turned it from treasonable felony now to terrorism. Stop talking when I'm talking. Sorry, sir. Inú ń bí lóòótọ́ wọn èèyàn jẹ ṣùgbọ́n wọ́n ní sólè sí agbẹjọ́rò ara rẹ̀ ni tó ń sọ ń bẹ̀ wípé òun fẹ́ sọ̀rọ̀ òun fẹ́ takò òun fẹ́ ṣagbẹjọ́rò fún ara òun ó sì ní cancel ó láwọn lọ́ọ̀yà mo ní bẹ́ẹ̀ bá ti wojú lọ́ọ̀yà títí tí lọ́ọ̀yà ò ṣe nǹkan kan bó ṣe mọ́ dànù ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tó ń sàtìpó tó ń ṣe asylum ní Germany àwọn lọ́ọ̀yà wọn pàápàá jùlọ ní Germany yẹn bá ṣe gbọ́ wọ́n máa ń fi wọ́n pawó ní 50 euro every month wọ́n sì ní ṣiṣẹ́ kankan àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà wọ́n máa ń lé wọn padà sí Nàìjíríà ní Germany sì ń deport wọ́n ń di yéye nínú deport ẹrù deport wọ́n ń di yéye wọ́n ní bí ọ̀rọ̀ ìsìnrí rẹ̀ nígbò yá làwọn èèyàn bá pa wọ́n tì pé àsanwó mọ́ gbogbo ohun tó bá rí ibi tó bá wọ ẹjọ́ kó yí lọ wọ́n ní bẹ́ẹ̀ ni ti Kanu ṣe ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà tí wá ní kò dáa bẹ́ẹ̀ pàápàá jùlọ tó bá tiẹ̀ ń bá ìjọba bínú wọ́n ní sí àwọn lọ́ọ̀yà rẹ̀ ló yẹ kó o tún mọ̀ bá bínú àwọn sàn ló mọ̀ kójọ yìí. wọ́n wá ń sọ wọ́n ní àkórè tó yẹ kí gbogbo àwọn lọ́ọ̀yà àtẹlẹ́yìn tí ń ṣaṣojú Kanu àtẹlẹ́yìn tó ń ṣaṣojú ìjọba wọn láàkórè tó yẹ kí wọ́n jọ fìmọ̀ ṣọ̀kan pé inú ẹgbẹ́ kan náà wà o pé àwọn ìṣọ̀tá ara àwọn o ẹjọ́ ló dé o ìjà ló dé tó rìn dòwe o ẹjọ́ ló pín àwọn yẹlẹyẹlẹ o
oníbàárà wọn ló sì yàtọ̀ síra wọn. Ìkan ń ṣaṣojú ẹni tó ṣaṣojú gọ́ọ̀mẹ̀ntì lónìí ó lè ṣaṣojú aráàlú lọ́la gbàtí ìṣe pé lawyer of the government ní ó mọ̀ jẹ́ forever. Wọ́n ní ẹni tó sì ń ṣaṣojú oníbàárà lónìí kó mọ́ yà ń lẹ́nu wọ́n ní ó lè ṣaṣojú gọ́ọ̀mẹ̀ntì náà lọ́la mo ní wọ́n ní kó tiẹ̀ tó wọ́n ní ẹni tó ń represent Kanu yẹn gan wọ́n ní bó ṣe ń represent Kanu lọ́wọ́ tẹ́jọ́ mi ìbá dé tó sì jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló fẹ́ bẹ̀ lọ́wọ́ pé rè bá wa ṣaṣojú wa gbowó á sanwó sẹ́rẹ̀ fún wọ́n ní yóò ṣe wọ́n á ní a jẹ́ pé nínú politics nìkan kọ́ ni wọ́n ti máa ń sọ pé no permanent friend no permanent enemy wọn ló wà nínú àwọn ẹgbẹ́ lọ́ọ̀yà náà wọ́n ní bó ṣe rí nu mo ló dáa bẹ́ẹ̀ abájọ táwọn èèyàn ṣe máa ń retí justice tí wọ́n máa já wọn kulẹ̀ wọ́n ní dey play ẹ̀ ń bá lówó jù tí ẹ̀ tó yóò sì ní agbẹjọ́rò tó mọ ọ̀rọ̀ sọjù tó mòfin wọ́n nírú wọn náà máa jáwé orókè ó dáa mo ní mo ti gbọ́ ó dáa wà ní rí báyìí lọ nínú gbogbo abala ti Sanwó-Olé ní pápápá abala tí ó mọ̀ kọ́ báyìí abala èèyàn olólùfẹ́ wa ni wàá yá ó yá gbé amplifier jáde tán máìkì jẹ́ ká gbóhùn àwọn olólùfẹ́ wa nínú àwọn ìmọ̀ràn tán ti ṣe àkọọ́lẹ̀ rẹ̀ sínú comment section ó dùnmọ̀ràn ìmọ̀ràn ẹ jẹ́ kèmí rè dúró dè n ó kàn stroll dé bus stop wájú mo fẹ́ ṣe fàájì fẹ̀rẹ́fẹ́ ẹ̀yin ẹ mọ̀ bá rìn àjùbọ̀ á pàdé wájú. ọmọ kì í dáàbò bó lójú ọjọ́ lọ́dọ̀ yìí sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa àti Babájídé Joseph wọ́n ní Two-Face dibia àwọn náà kọrin yẹn wọ́n ní Mr. Babájídé from Los Angeles California bó o ní wẹ́dà lọ́dọ̀ yín o. At Fatima Abubakar only Two-Face song used for today's news. Sir Bobby, do you know something? One is student that lose their lecturer's face, but a lecturer can't recognize his student face. That's how you are with all your lovers, both male and female on your platform. Abẹ́rẹ́ eégún money in your mountain sonu. We will reap these fruits of our children. Amen. Not Valentine make children to fall into fornication. Oh, Valentine shouldn't be banned. You're daffy. Lecturer wa náà lànà. Àti Awara Fiate Yowa, we only Nigeria has no respect from other countries because of their corruption. Why are they crying? If they rejected visa from the common people, they had complained to anyone. Abẹ́rẹ́ turns by turn, God doesn't vex. They should change their characters. Kojuba náà lọ. Ó ti gbẹ́sà ti deny àwọn ọmọ Nàìjíríà gangan visa. Àwọn olórí gangan lọ̀rọ̀ kan báyìí. Tọ́rọ̀ ò bá sì ti kan àwọn olórí kì í tètè lójútùú. Rí báyìí ìgbésẹ̀ tán gbé at Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní tí ì rí nǹkan kan ṣé ẹ lórí méjì ni kò sí nǹkan tí Canada ṣe tí kò dára wọ́n láwọn fọwọ́ sí tí Canada ṣe ẹ lọ tún orílẹ̀-èdè tí ń ṣe àparò kan ò ga jù kan lọ àfẹ̀yí tó bá gorí ebè kò jù bá náà yóò dáa fún iṣẹ́ ẹ sáà fún wa ní Yorùbá Nation wa wọ́n tẹ love rẹpẹtẹ from Mama Dollar ó rà àrọ̀jà rẹ bọ́bí ní báńkà àyà wọ́n mi bínú díẹ̀. Lẹ́nu ni àti Mr. Money Clay wọ́n ní láti kékeré mi ni wọ́n ti sọ pé Nàìjíríà máa dá wọ́n sọ fáwọn náà I'm in my 40s Nàìjíríà sì ń rákò Ọlọ́run tó wà lókè kọ́ ló dá Nàìjíríà àwọn Bìrìtìkó ni wọ́n dá Nàìjíríà o iṣẹ́ ọwọ́ èèyàn ni kì í ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run ó dá. At Mabel Akinbobola, may the soul of the governor Akeredolu rest in peace. He was the founder of Amotekun and made law against Fulani herdsmen in Yoruba State during Buhari regime. Bold and brilliant. Àmọ́ ohun táwọn gómìnà eléyìí ó ṣe. Yàtọ̀ sí Mákindé ń gbìyànjú díẹ̀ bó ti ẹ̀jẹ̀ pọ̀ náà. Ṣùgbọ́n àwọn yòókù yẹn àjò bí ewé yẹn ti ń jó kiri ni. Ayédatiwa náà ń gbìyànjú lórí ọ̀rọ̀ security ni o Àmọ̀tẹ́kùn kò tí ì tó. Ìyá wa Ráfíà Àtẹ̀yẹ́wò wọ́n ní it's about the time for the government military to act against these terrorists after they have got a disgrace from other countries. Hope they stop their corruption and fix the country insecurity and economic problems. Yóò dáa fún yín bẹ́ẹ̀ sí bá ń pín mẹ́sẹ̀gì yín sí méjì kò sì kọjá 5 lines. Yóò dáa fún yín. Bẹ́ẹ̀ ni àtìyáwá Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní Two-Face dibia ló kọrin tèní o ìyá Two-Face túbọ̀ múra sí àdúrà láti pe ọmọ rẹ̀ wálé o wọ́n ní ọmú méjèèjì àti ibi tí ọmọ rẹ̀ gbà wáyé ó yé àwọn abiyamọ wọ́n ní yeye ọmọ kì í pa ọmọ jẹ Two-Face á padà wálé ire o from Providence Rhode Island àwọn abiyamọ nù wọ́n ti ń gbèsè yín ara wọn yóò dáa fún yín. At Adijat Salawu wọ́n ní Two-Face dibia ló kọ́ Ẹ̀gbá o.
at olúní ìkáyọ̀dé wọ́n ní inú mi dùn sí tó ṣẹlẹ̀ sí iléeṣẹ́ ológun nàìjíríà nítorí àwọn náà ló ń ba nàìjíríà jẹ́. at sami odutayo wọ́n ní Two-Face ní ẹni tó kọrin náà o. at akeem fọlọ́runṣọ́ wọ́n ní ọ̀gbẹ́ni Bobby yẹ kú iṣẹ́ òní o kò ní rẹ̀yìn lórúkọ jésù àmì o. they approved the budget because of their share. They wouldn't implement half of what is in the budget. That's their national cake. God will give us Yoruba nation in Jesus' name. Amen. Want to love you. And Aya, wọ́n fi mi lẹ́yọ̀ kan. Wọ́n fa Aya, ó dáa. Ẹ jẹ́ mórúkọ wọn. Akeem Fọlọ́run, ó dáa. Mo ti mórúkọ yín. Ẹyọ kan lẹ fẹ́ mi. Ẹ fa Aya rẹpẹtẹ. Ẹ wá bú ẹ̀rìn. It's a go. Àti àmì Tina Parker, wọ́n ní Bobby, you sing so good. African Queen by Two-Face. Abẹ́rẹ́ ohun ìyá náà. Very interesting. Thanks a million. Happy Valentine to you. Much love, ma. Much love to you. Wọ́n tẹ love alárànbarà rẹpẹtẹ. Wọ́n wá tẹ rose flower lé. Àti ìyá mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ọ̀gbẹ́ni Bobby iṣẹ́ rí ti àwọn Indian pọ̀ lápọ̀jù. Ojúgbà mi tí fún ìwà wọn. Nínú gbogbo bus ticket mo wọ̀ nínú London láìpẹ́ ìwà jàgídíjàgan láìro ti ẹnikẹ́ni ariwo ń kọ́ ní àwọn India yẹn náà bí. Ìyá mi Hannah Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington ẹ́ńjìn ọkọ̀ bàálù kẹ̀. Mi ò mọ ìgbà tí mo bá eyín mi níta ti bú sẹ́rìn àwọn ajínigbé wọ́n tún jí ọkọ̀ bàálù gbé nìyẹn o. Àbẹ́ẹ̀rẹ̀ ọ̀gá iléeṣẹ́ ológun náà sọ ó ní bàálù àwọn kan tó crash lọ́jọ́ sí táwọn ń wá àkàtà àwọn náà ti bá ẹ́ńjìn yẹn. Àbí ọjà aládìípọ̀ di méjì nù. Lọ́rọ̀ ni ìyá mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ọ̀gbẹ́ni Bobby everything about you is soothing. Wow! Ẹ mórí mi wú. Ohun yín àti ìgbékalẹ̀ ìròyìn yín máa ń tíkù mi débi tí ẹ̀rín yóò máa gba ẹnu mi kan. Happy Val's Day yóò dáa fún ìyá wa. Gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi ti ń sọ̀rọ̀ yìí over 70 ní ọ́ o. Wọ́n máa ń advice wa gan-an lórí ibi yóò dáa fún yín. Ẹ mọ̀ sí rálẹ̀ sótútù US yín o. Bẹ́ẹ̀ náà ni Adéníkè Adésanyà wọ́n ní ọ̀gbẹ́ni Bobby happy Valentine. Ṣé òun ṣe Valentine fún àwọn ladies? Ìròyìn rẹ̀ ń fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye. Orin àkọwọlé ètò ní Two-Face local from Rhode Island USA. Wọ́n tẹ love rẹpẹtẹ. Máa bẹ́ tó bọ̀ mò ń ṣe Valentine fún gbogbo yín. I love you mọ́ mi. At Megola wọ́n ní ọ̀gbẹ́ni Bobby wàláì mo ní ìfẹ́ yín púpọ̀ èmi náà nífẹ̀ẹ́ yín. Ó ga. Two-Face DBR ló kọ orin àkọwọlé òní o yóò dáa fún yín. I love you. At ìyá àbẹ́jì Ọlábísí wọ́n ní Two-Face ló kọ́ o fún Stella Ọbásanjọ́. Mo ní mi ò tiẹ̀ mọ̀ pé Stella Ọbásanjọ́ ló kọ rí. Bó o ní Stella Ọbásanjọ́ ti ṣe wá jẹ́ African Queen rẹ̀. Ó ṣe é ṣe o. Ìyá wa Victoria Bádéjọ wọ́n ní happy Valentine's Day to you Mr. Bobby. Two-Face DBR ló kọ orin òní o. I'm very pleased with the expelling of that student for beating the lecturer. That will serve as deterrent to others. Yoruba nation no going back. Wọ́n tẹ love rẹpẹtẹ. At Ọláwùmí Ọ̀sínrólúkẹ́ ìyàwó àyàrè mo ti ní yín sínú látijọ́ ẹ̀ wọ́n ní ó Bobby àti Mr. Aya kú ètò. Our leaders felt they would be an exception to the mess they caused in Naija. Bẹ́ẹ̀ rí wọ́n rò pé ojú àwọn lẹ̀ ó ti yé wọn báyìí. Refusing the army generals is the height of it all. Bẹ́ẹ̀ ni congrats wọ́n bú sẹ́rìn fẹ́ẹ́rẹ́fẹ́ wọ́n tẹ love. Àyà náà tún fún o mo ti kà ó dáa mo rògò àyà ó dáa wọ́n lù tiẹ̀ lálùbà mi. Bẹ́ẹ̀ náà ni at yàwá hannah Osun wọ́n ní ọ̀gbẹ́ni Bobby òdodo ọ̀rọ̀ lẹ́sọ̀ èmi gangan kò mọ fóònù lò tó bẹ́ẹ̀ citizen dẹ̀ ni mí yóò dára fún yín tí ó pọ̀ àmì o wọ́n tẹ love rẹpẹtẹ. Ìyá mi rí Scott Adigun mo mọ̀ pé àwọn ìbí nìkan náà máa fún love tiwọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi lọ́ọ̀fù lámi lójú tẹ̀ ń fún àyà wọ́n ní ó Bobby mi mò ń dáhùn jàre ìyá mi wọ́n ní àkó àyájọ́ olólùfẹ́ o ọ̀pọ̀ rẹ̀ láyé láàyè àmì ó ń dùn wọ́n ní ẹgbẹ́nu sọ́njọ́ ṣé ẹjẹ́ ń tọ́ka wọ́n ló ń dùn wọ́n ní ẹgbẹ́nu ṣọ́hùn náà sọ kì í ṣe sọ́hùn o ṣọ́hùn láìkì èdè ìlú òkè ṣé ẹ̀yin lórí méjì ni ẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ó dáa báhùn kó sì máa lọ bẹ́ẹ̀ ojoojúmọ́ lẹ́kùn alábòsí ẹ máa sún lọ inú mi dùn sí much love brother mi wọ́n tẹ love sẹ́mi nìkan ẹ bá ti rí sàlámù bẹ́ẹ̀ mi mo ní abẹ́rẹ́ àwọn ọ̀gá ológun náà ń bá wíwù ìyá mi rí scott wọ́n tẹ̀ wájú ẹ̀ rí pé wọ́n ti pín méjì tí mo fẹ́ nù kó mọ́ gùn ju 5 lines lọ wọ́n ní bàbá Ọbásanjọ́ ẹ kú ìdèlé bọ́dà yín o bọ́dà wọn wo ṣé bàbá Adébánjọ
wọ́n tẹ̀síwájú wọn ní ẹ ṣe rere o, ikú kò mọ̀ pé èèyàn kan gbajúmọ̀ nígboro. Wọ́n ní ẹ má lọ dọ́run mòótọ́ o, ẹ má lọ ganu sí ní o, wàláì ṣé pé lóòótọ́. Wọ́n ní Chief Sunday Igboho ní ó rẹ̀yìn gbogbo ọ̀tá rẹ̀, mọ́ṣáláà àmì salam. Wọ́n tún tẹ lọ́ọ̀fù mi. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó àárín adé wọ́n ní hello Mr. Bobby, it appears Two-Face mom doesn't want him to have a wife. He's grown and knows what's best for him. Women wouldn't learn to allow their children to have a say in their lives. Ẹ kú iṣẹ́ o, wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Ẹni tí Two-Face náà ń sọ ni pé kó fi ọmọ lọ́rùn lẹ̀ fúngbà díẹ̀, pé ọmọ òun ṣe break up ni, pé ó sì ń ṣe ọ̀rọ̀ divorce lọ́wọ́, pé ó ti yá jù láti lẹ́lòmíì. Náà ni Advasat Garba wọ́n ní ó dàbí ẹni wípé gbogbo àṣepamọ́ Nuhu Ribadu àti àwọn aṣòfin tí ó kà ní wọ́n tú síta yìí o, ṣùgbọ́n ó dára kí wọ́n fi ẹ̀rí tó dájú gbé lẹ́yìn. Two-Face Libya ló kọrin wa ò ní ẹsẹ̀ yọ̀ọ̀dà fún yín. Ẹ̀rí yẹn gangan làwa náà làwọn èèyàn làwọn ọmọ Nàìjíríà ń béèrè tán ń retí, ṣùgbọ́n arákùnrin yẹn ti ní òun ò lẹ́rìí kankan experience òun lòun káàtà wá wo anybody kò bílíìfù ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Adésọlá Ọládèjì wọ́n ní bí wọ́n ṣe máa ń ṣenú ní gbogbo orílẹ̀-èdè ọmọ Nàìjíríà ò níyì bí ọlọ́pàá mú ọmọ Nàìjíríà àwọn adarí wa kò kàn wọ́n abẹ́ẹ̀rí wọ́n sì fẹ́ gba owó ọmọ diaspora. Àfikáyọ̀ Victor wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby Two-Face ló kọrin àkọwọlé wa ò ní wa kó aráfẹ́rakú pa Ayọ̀ Adébánjọ from Indianapolis. Bàbá ti rí bí àgbáre wọ́n ti parí iṣẹ́ tí wọ́n nìyẹn. Abímbọ́lá Àgbájé wọ́n ní ẹ kú ètò ẹ kú ọgbọ́n Abímbọ́lá from South Africa yóò dáa fún yín kò ní rẹ̀yìn. All Stars wọ́n ní -1 out of Yoruba problem is equal to next ratio power OBJ. Alálẹ̀ máa clear gbogbo ẹ̀yin bàbá tí ẹ kọ tí ikún sí igbe àwọn ọmọ Yorùbá. Happy Val, one love, Yorùbá nation, no going back. Your best friend from Florida yóò dáa fún yín. Mo ti miss yín òun ò rí mẹ́sẹ̀gì yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael also known as Hallelujah láti Surulere mú láìbẹ̀sẹ̀ mọ́ kíra yín. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby agbọ́mábí wọn nǹkan tó ṣe brother Sunday Igboho tó bá sí ẹlòmíì á ti di òkú. Bẹ́ẹ̀ ni kò yé wọn ìlàkọjá tán rọra ń fẹnu kékeré fojú kékeré wò yẹn wọ́n mọ́. Kúkú Adéyínká wọ́n ní ibà ìfẹsowápọ̀ mò ń jẹ́ yín wọ́n tẹ lọ́ọ̀fù sí kí Ọlọ́run dẹlẹ̀ fún bàbá wa Ayọ̀ Adébánjọ. Love you all in this our ìpàdé ọlọ́mọlé. Wọ́n láwọn lọ́ọ̀fù gbogbo lé o, wọ́n sì tẹ lọ́ọ̀fù náà Yorùbá nation no going back. Rasheedat Abisola Lawal wọ́n ní Two-Face Libya ló kọrin tèní ibà àlẹ́jẹ́lì ìfẹ́ làkọjá òfin o, ìfẹ́ lọ́lọ́run fi mú ayé ró, ìfẹ́ la máa fi dé ilẹ̀ ìlérí ní ìrọ̀rùn. Wọ́n tẹ love to you and Aya. Ṣé rí ìdí tèmi tí ẹ ṣe máa ń tẹnu mọ́ fẹ́ ni pé tá a bá kọ́ láti nífẹ̀ẹ́ ara wa báyìí kò ní ṣòro fún wa láti fìfẹ́ lò síra wa bàbá délẹ̀ ìlérí wa. Kì í ṣe ìgbà tá a bá débẹ̀ tán láṣẹ wa máa kọ́ bọ́n ṣe ń lò fẹ́ kò ní í ṣiṣẹ́ o ká tètè bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni Adétayọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby inú mi dùn bí wọ́n ṣe fún ọ̀gá ológun yẹn nǹkan ṣe fún ọ̀gá ológun inú yín dùn sí ó dáa. Ó tún kù àwọn olóṣèlú kí wọ́n lè tún ìlú wọn ṣe. Wọ́n bú sẹ́rìn ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA. Wọ́n tẹ love rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà ni Ṣọlá Ṣòlí wọ́n ní happy Valentine's Day to Ọ̀gbẹ́ni Bobby and Aya also known as onípàtàkì ajá ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ ẹ̀jọ́ o. Olórí Tókẹ́ Sàlámì wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun sáà wọ́n tẹ lọ́ọ̀vù Ọlọ́run nímọ̀ sí kì í ṣàwà o. Àmì Dorcas Jalo wọ́n ní pepper dem gang àtàròdò kọ́lẹ́fì àbí àtà ṣọ̀mbọ̀ lẹ́lu yìí. Wọ́n bú sẹ́rìn wọ́n ní refusal of the visa àwọn ilẹ̀ wa ń fi wọ́n pa sódà bẹ́ẹ̀. Olúyẹmísí Abégúndé wọ́n ní Ribadu is already in wọ́n ló ti wà lọ́rùn àpáàdé with Boko Haram, bandits, Fulani herdsmen and Lakurawa terrorizing the country with the northern leaders sponsoring them as their armies in the forest. Jáde de àṣírí tí ó tú ká mọ̀ wò bóyá ìjọba Nàìjíríà náà wọ́n mọ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ìyáwó Dorcas Jalo wọ́n ní inú Kẹ́mi Badenoch máa dùn gidi gan ni wọ́n pàtẹ́wọ́. Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kí la rí gbọ́ o happy Valentine yóò dà fún yín ẹ kú àṣẹ̀yìndé bàbá Adébánjọ o. Ó pẹ́ tí wọ́n ti ń túfọ̀ bàbá láì tí ì kú ṣùgbọ́n Ọlọ́run ní àsìkò tó lónìí Ọlọ́run á wo ìwà oníkálukú dá lẹ́jọ́ mo láìkí bí tẹ́ parí ẹ̀ sí. Kọ́lọ́njọ́ kó fìwà tèmi náà dá mi lẹ́jọ́
ẹ ń bá lè sọ bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀. At Michael Olútúndé bọ́dà mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ní ọjọ́ Valentine ẹ fi orin 2 Face wọlé ẹ kú iṣẹ́ o. At Táyé Bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó tó ọjọ́ mẹ́ta o àyà ń kọ́ àyà wà o wọ́n bú sẹ́rìn happy Valentine's Day to you and àyà enjoy your beautiful day máa bá gbogbo yín jà nígbà tẹ́ ẹ kọ happy Valentine's Day to me ẹ fi one love sí àyà ẹ fi mú mọ́mọ́ jowú fẹ́ ó dà wọ́n enjoy day mi ẹ̀yin náà enjoy tí náà. At Stella wọ́n ní ọkọ àwa arúgbó we love you èmi náà love yín torí tọrùn ni I love you torí tọrùn wọ́n tẹ love sí a. Stella ìyá mi dáadáa wọ́n continue wọ́n ní tí irọ́ bá lọ ní 20 ọdún ọjọ́ kan ni òtítọ́ yóò bá ẹ̀yin alágbára tí ìlú Nàìjíríà ti ń bá yín ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti di onígbèsè nípa visa apariwo ẹ lè gbọ́ ẹ̀yin náà ti mọ bí ó ti ń rí lára ẹ pẹ̀lẹ́ ti yín o ẹ má ké mọ́ ẹ̀yin náà ẹ mú mọ́ra. Àníkẹ́ Bọ́láńlé wọ́n tẹ love wọ́n ní happy Valentine Ọ̀gbẹ́ni Bobby àti àyà happy Valentine R. Kelly ló kọrin yẹn o kí Ọlọ́run kó fi orí bàbá Adébánjọ ikú lópin àwa ẹ̀dá ó dáa ṣùgbọ́n kì í ṣe R. Kelly o àfúnyín máàkì ẹ̀. At Ifalaye wọ́n ní happy Valentine's to you and àyà wọ́n tẹ love wọ́n fi wáìn sí kí ló dé tí ẹ̀mí ènìyàn kò jọ àwọn ènìyàn lójú ní ìlú tí à ń pè ní Nàìjíríà ó mà sí o àlàáfíà yóò jọba tí a bá gba òmìnira wa ní ilẹ̀ Yorùbá nation no going back wọ́n tẹ love nípa ilé tán ń wó mọ́ àwọn èèyàn lórí táwọn èèyàn sì wà nú ẹ̀tàn rí bọ́. Àti mo ní Sọlá Rahman wọ́n ní gọ́vnà Oyí Biribiri of Ogun State ẹ gbìyànjú gọ́vnà Àjọbíewé ìyẹn ò ní brain my boy of Lagos State try your best governor slow talking of Ọ̀yọ́ push up bomboy of Ekiti duma táǹkọ kínní iná mo yá wa mo ní Sọlá Rahman sọkùnrin ni mo ní Sọlá àbóbìnrin ni torí orúkọ obìnrin ni mo ní Sọlá Rahman bẹ̀ lórúkọ ọkùnrin bẹ́ẹ̀ náà ni Àtóyìn Adéoyè wọ́n ní happy Valentine Day wọ́n tẹ love rẹpẹtẹ àti flower rẹ̀ wọ́n gbé sí lẹ́gbẹ̀ẹ́ tó Ọ̀gbẹ́ni Bobby ànáyá wíde gbádùn yọ ìròyìn lérèfé ibà kéde ìròyìn fún Yorùbá nation káàpọ̀tà yọ̀ọ̀dà fún wọn bú sẹ́rìn mo imagine bẹ́ẹ̀ ṣe ń sọ lọ́kàn yín bẹ̀ wọ́n tẹ love mo gbé gbòòsà mẹ́ta fún yín èmi náà gbé padà gbòòsà ẹjẹ́ wa kò pọ̀ ká dá padà sọ́dọ̀ Ọlọ́run ló ní gbogbo ògo wọ́n tẹ flowers láti USA yíre o wọ́n tún tẹ love míì sí ìyá wa yóò mọ̀ rẹ́rìn gan wọ́n tún ti tẹ̀mí sí wọ́n ní oh my goodness wọ́n bú sẹ́rìn Ọ̀gbẹ́ni Bobby àti àyà ò ní pààyàn pẹ̀lú ìròyìn gbáǹkọ́ gbin yín o wọ́n tún bú sẹ́rìn mi wọ́n tún tẹ̀ lọ́ọ̀fù sí ẹ̀rín ò ní dẹ́kun lẹ́nu yín. Dúpẹ́ Bello wọ́n ní tú bàbá 2 Face ló kọrin náà o ọba gbé wọn débẹ̀ kò ní rẹ̀ yín o àmì àṣẹ àtẹ̀yìn náà á kú ọdún olólùfẹ́ tó ní a máa sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o àmì Bobby kò ní rẹ̀ yín àmì mo sàmì mo gbé tó àdúrà mi wọ́n ní àjíǹde ara kó máa jẹ́. Ìyá mi Ṣọlá Òdòmọ́sù wọ́n ní 2 Face ríbi àlókọrin ìfẹ́ tẹ́ fi gbé wa wọlé lálẹ́ yìí o wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀rí bá ń dì mọ́ Ọ̀túnba mo ń wò yín o tí ẹ ti dìde mẹ́wọ̀n ẹ̀rẹ̀ èdè mọ́túnba gẹ́gẹ́ bí ṣe pẹ̀kínpẹ̀kì. At Victoria Fáṣemọ wọ́n ní bàbá ṣé mo gba orúkọ yẹn Victoria Fáṣemọ wọ́n ní bàbá Ayọ̀ Adébánjọ ti máa wà lórí ìkúnlẹ̀ níwájú bàbá wa Awólọ́wọ̀ báyìí hàn náà sọ̀rọ̀ yẹn tí mo fi pààrọ̀ wà lẹ́ẹ̀kan ó dáa ká mọ̀ wò àbí ẹ̀gbọ́n náà là á pè wọ́n ẹ̀gbọ́n Awólọ́wọ̀ jẹ́ sí hàn ní hierarchy ẹni tó kọ́kọ́ lọ bá Ọlọ́run àbí wọ́n ti máa rawọ́ ẹ̀bẹ̀ pé Awólọ́wọ̀ má bínú ọ̀rọ̀ Nàìjíríà yẹn diplomatic ni kọ́lọ́n ṣàánú káwọn bàbá tó kù kan sáfi kọ́gbọ́n bẹ́ẹ̀ náà ni Tirimisiyu kí ni mò ń pè yìí at Tirimisiyu wọ́n ní 2 Face mo fẹ́ di èdè ìlú òkè pé ìyá mi Ṣọlá Òdòmọ́sù ní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n fagùn you are too funny Ọlọ́run ni kì í ṣe ní wọn mọ bó ṣe jẹ́. Àti Yẹmí Ìgè wọ́n ní happy val o Ọ̀gbẹ́ni Bobby àṣẹ ìsàmọ́dún o wọ́n tẹ love rẹpẹtẹ. Àti Elizabeth oníyà wọ́n ní Ọ̀gbẹ́ni ibà ìfẹsọ̀wápọ̀ ìfẹ́ yìí lé o Yorùbá nation going back is our own o. At Agnes Ṣẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are great Ọlọ́run ló great yóò dáa fún yín. At Adébọ̀ Ògúngbadé wọ́n ní ọmọ Yorùbá kó àṣẹyìndé bàbá Ayọ̀ Adébánjọ o ọ̀tá orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ gbà pé Olúwa jù wọ́n lọ Yorùbá nation now no going back forward ever backward never.
bẹ́ẹ̀ náà ni àtìtóyìn adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà go straight to the point wọ́n wá nàka sí nǹkan kan wọ́n ní ẹ kú ọdún Valentine's Day ó dáa ẹ ṣeun pool àyà wọ́n ní YNNGB Yorùbá Nation going back wọ́n ní àjùṣe fún dédé ẹni o Ìjẹ̀bú àjùṣe fún dédé ẹni o àmì àṣẹ Ìdùmarè ṣé mo gbà á wọ́n tẹ lọ́ọ̀fù sí àjùṣe fún dédé ẹni àwọn yẹ kí wọ́n á lọ mọ̀ kó Ìjẹ̀bú báyìí o. At Samuel Olúwaṣẹ́gun wọ́n ní Yorùbá Nation going back together we moved. At Kenny Ògúnkọ̀yà wọ́n ní Ọ̀gbẹ́ni akéde Yorùbá Nation gbogbo àwọn tó dí wa lọ́wọ́ tí wọn kò fẹ́ ká gbòmìnira ìkọ̀ọ̀kan ni wọ́n máa kọjá lọ Yorùbá Nation ní kíákíá o wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Dorcas Jallo ìyá mi ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní love you torí tọrùn èmi gan mo nífẹ̀ẹ́ yín torí tọrùn wọ́n tẹ lọ́ọ̀fù ṣé n fi bedroom voice sọ I love you torí tọrùn. Ọ̀gbẹ́ni Bobby àti àyà wọ́n ní 100% dancing àní ayọ̀ yín ò ní dìbànújẹ́ it is well with you together with the whole family amen ẹ bá ń kí dáàdì kì í mọ̀ gbọ́. ṣé ẹ morúkọ tí dáàdì máa ń pè wọ́n ẹ̀yin ará ilé gbogbo ilé ìyá Bobby. As Mrs. Power wọ́n ní all these leaders should learn from this power Adébánjọ that we are all going to die one day either you get power or you rich or poor all of us is going one day. Obasanjo should learn from this and go to Yoruba land and Tinubu should try to do needful for their fatherland Yoruba as Buhari support his Fulani. Wọ́n yìí rí ní mí ìmọ̀ bóyá wọn kì í rí pé àwọn Fulani máa ń support ara wọn ẹ̀rù wa máa ń bá àwọn Yorùbá láti support ilẹ̀ wọn wọ́n á máa dọ́gbọ́n sí. At Kenny Boy wọ́n ní Ọbásanjọ́ think about what happened to this man wọ́n pàkíyèsí bàbá Ọbásanjọ́ sí. Ó dá ẹ káàbọ̀ padà ẹ má gbàgbé assignment wa mo gbọ́ wọ́n ní àyà náà ó play fún yín nínú bọ́ọ̀sì bó ṣe ń gbé yín lọ wọ́n ní mọ́tò tó ń gbé yín wọ́n ló play cassette ẹ̀ àbí disc ló fi sí no matter where you go make you no gbàgbé area o ẹ má gbàgbé Yorùbá Nation ilé nu o ilé sì làbọ̀ sí mi oko ọ̀dọ̀ ilé tí a nù àjò lè dàbí lé gbogbo ẹ̀yin diaspora no matter where you dey ìṣe Europe ìṣe Canada ìṣe USA make you no gbàgbé area o Yorùbá Nation ó gangan là ń perí. Ó dá ọwẹ́ káàbọ̀ padà ọwẹ́ wá nǹkan jókòó lé wá nǹkan fìdílé wá nǹkan olómi tútù lẹ́yìn mọ́ fi sọ̀rọ̀ àjíjà bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan pàánù kéèmù àwọn ẹgbẹ́ níbẹ̀ nínú abala àkójọpọ̀ ìròyìn gbogbo wa láti mọ̀ bí tá à ń lọ àti júwe ẹlẹ́wọ̀mọ́lé wa àti mọ̀ bí tá à ń lọ ti à ní sọnù Ọlọ́run ní ọlọ́kọ̀ tí ń darí wa tí ń wà wá lọ ó dá o báyìí ẹ bá pín kó kalẹ̀ kó kakọ ẹ mọ́ bá fi tọ́tọ́ rí àwọn èèyàn wa kán lè mọ bó ṣe ń lọ o ẹ jẹ́ wa wọnú àwọn ìròyìn gbáǹkọ́gbì lọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ àkọ́kọ́ mú látọ̀dọ̀ arábìnrin tí wọ́n ní wọ́n ń wá ṣùgbọ́n tán bá òkú rẹ̀ ní ọ̀dọ̀ àfáà kan nílọrin mo ní kí ló dé ṣe kùrùsí yìí débẹ̀ ni wọ́n ní kàyéfì sí ní ikú òjijì tó pa akẹ́kọ̀ọ́bìnrin iléèwé olùkọ́ni àgbà nípínlẹ̀ Kwara Lawal Afsa Yétúndé wọ́n ní kàyéfì ló sì ń jẹ́ fún gbogbo àwọn ará Ìlọrin o. Yétúndé la gbọ́ pé nǹkan kan ò ṣe o nígbà tó jáde ó fẹ́ sí ara rẹ̀ rìn jáde kúrò nílé wọn lágbègbè Adéfalù nílọrin lọ́jọ́ 10 oṣù kejì ọdún 2025 ó dìjà àrùn báwọn àbí jẹ̀rìn jàrùn ṣùgbọ́n wọ́n nígbà tí àkókò láti padà wálé máa tó àwọn òbí rẹ̀ orí o wọ́n bẹ̀rẹ̀ sí wá ọmọbìnrin náà wọ́n sì fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí wíwá tí wọ́n wá Yétúndé Lawal kò so èso rere kan àfi lẹ́yìn ọjọ́ 4 tí wọ́n ní wọ́n bá òkú rẹ̀ nílé àáfàá kan lágbègbè Ọ̀fà Garage nílọrin pò ló ṣe débẹ̀ Abdulrahman Muhammadu Bello ni wọ́n pe orúkọ àáfàá náà ọjọ́ ẹtì tí àyájọ́ olólùfẹ́ lánàá ni wọ́n rí òkú rẹ̀ o wọ́n ní ọmọ agbègbè ìdísí ìsàlẹ̀ kòtò nílọrin ní àáfàá Abdulrahman Muhammadu Bello ohun tí a gbọ́ ni pé gbajúgbajà àáfàá ńlá kan ni bàbá rẹ̀ tí wọ́n mọ̀ sí Muhammadu Bello nílọrin bàbá náà ti dolóògbé báyìí náà bákan náà la gbọ́ pé gbajúmọ̀ ni afurasí náà lágbègbè náà o. ṣùgbọ́n ohun tó lè dá àwọn àti olóògbé Yétúndé pọ̀ wọ́n ní àwọn ò tí ì mọ̀ o kí wọ́n tó bá òkú rẹ̀ nílé ọkùnrin yìí kò tí ì fojú hàn wọ́n ní ẹ̀kọ́ ò tí ì fojú mímu hàn lásìkò tá à ń pa ìròyìn papọ̀ ṣùgbọ́n èèyàn kan
tó sọ̀rọ̀ nínú ẹbí olóògbé Síkírù Láì Àǹdẹ̀ sọ pé afurasí náà ti wà ní àtìmọ́lé ọlọ́pàá. Wọ́n lòun ló ṣe o, wọ́n lòun ló pa o, ṣùgbọ́n wọ́n ní afurasí allegedly and reportedly. DSP Èjìrẹ́ Tóun Adéyẹmọ alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fìdí ẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ikú omidan Yétúndé Hafsa Lawal. Ó ní lọ́jọ́ 11 oṣù kejì ọdún 2025 ni bàbá ọmọ náà lọ fi tó tẹ̀sán ọlọ́pàá ẹkùn ọjà ọba létí pé àwọn ń wá Yétúndé. Alukoro sọ pé ẹsẹ̀kẹsẹ̀ ni ìwádìí ti bẹ̀rẹ̀ tí àwọn ọlọ́pàá dọdẹ nọ́mbà rẹ̀ tí wọ́n sì gbàbẹ̀ mú afurasí yìí. Ó ti yẹ ti dá ọwọ́ àwọn agbófinró náà lù bọ́ sí. Ní báyìí wọ́n ti taari ẹjọ́ náà sí ẹ̀ka ìwádìí abẹnú. Bó bá wá ṣe ń lọ àmọ̀mù àfihàn ẹmọ́ tí ìbú yàn kankan o, ẹmọ́ tí ìlò opportunity láti sọ̀rọ̀ sí ẹ̀sìn kankan, kò sí ibi tí ò sí o, kò sínú ẹ̀sìn táyì tí í ṣe o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ torí àwọn alálàáfíà. Ó dá àwọn àkóńbẹ́ ká mọ́ bá gba táìmù yín jù, ẹ jẹ́ á dé ọ̀dọ̀ ọba tá a sọ wípé wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ wípé ọba wà lẹ́wọ̀n. Gbogbo ohun tá a bá sọ lórí ìròyìn kí ni o, allegedly ni o. Wúdà àwọn ẹja dé Ìpẹ́tùmọ́dù là ń lọ o. Wọ́n wá ń béèrè pé níbo ni ọba Pẹ̀tù of Ìpẹ́tùmọ́dù wà. Wọ́n ní ta ló bá wọn rí bàbá o kàn tó gbé fọ́tò wọn jáde o. Wá ń jọ bí ẹni pé sísìn àṣírí la wà yìí nílẹ̀ Yorùbá. Orí àpèrè sí làwọn alálẹ̀ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀. Àwọn ọba yìí ń ṣe nǹkan Ọlọ́run, nǹkan àṣírí pọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní ọba Joseph Olúgbénga Olóyèdé wọ́n náà sì ń lé láti 2024. Àfi báwọn tó nílé tàlejò ìlú náà bí wọ́n ṣe ń bi ara wọn níbo lọ́ba àwọn rè, ìrìn àjò wo lọ́ba àwọn rìn, kí ló ṣe ẹ̀mí ọba àwọn, ṣé bàbá ti wàjà ní téèyàn kan ò mọ̀, ṣé bàbá sẹ́wọ̀n ni àbára bàbá ò dá, àbí òjòjò ń ṣògùn bàbá, tí wọ́n sì ń pàkíyèsí gómìnà Ajóbíewé sí lọ́sùn wípé ṣé bó ṣe máa wo àwọn ìran rèé, àyá ní ọ̀gá mi àbí àjà ti gbé bàbá lọ ni. Mo lè mi ọmọ bóyá àjà máa ń gbé ọba. Mọ́bìnrin léèrè, mọ́bìnrin jam question. Wọ́n ní ọmọ Olóyèdé tó jẹ́ olùgbé ní United States of America kó tó di pé wọ́n yàn sí ipò. Wọ́n ní accountant ni wọ́n náà ń ṣiṣẹ́ accountant and information system. Oníṣẹ́ tán yàn láàyò nù kó tó di pé wọ́n wá jọba ní 2019 lẹ́yìn tí ọba James Adégòkè wàjà ní November 2017. Èmi ti sọ pé 2018 náà jọba àti 2019. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ Punch ṣe gbé wá, Saturday Punch àwọn náà ṣiṣẹ́ ìwádìí ìbò náà kọ́ àwa sí àtúnkọ rẹ̀ ní Yorùbá ni kẹ́lẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì ibi tí ìròyìn ti ń wá àfikún àyọkó ń bẹ gbogbo ń tán kọ làwa náà ṣe translation rẹ̀. Wọ́n ní ọba yìí láwọn gbọ́ tó ń lọ tó ń bọ̀ sílùú òyìnbó bí ilẹ̀kẹ̀ dì í. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ọba tó wá jẹ́ ńlẹ̀ Yorùbá náà ìlú èbó náà ti wá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn àkìrí kán mọ́ túnrè ṣiṣẹ́. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ o, àwọn alálẹ̀ fẹ́ ṣe àfọ̀mọ́, orí àpèrè náà ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní láti oṣù kẹta March ọdún 2024 tó lọ yìí tó ti yóò pé inú oṣù kẹta náà látún fẹ́ wọ̀ ìbáyìí yóò pọ̀dún kan báyìí nínú oṣù kẹta tá a fẹ́ wọ̀ yìí. Wọ́n ní ni wọ́n ti kúrò ní Nàìjíríà làwọn ọmọ ìlú rẹ̀ ò ti kófìrí rẹ̀ tí awuyewuye sì ń lọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ara rẹ̀ ò dání, pé òjòjò ń ṣògùn rẹ̀ ni tí wọ́n sì ń gbàdúrà fún. Wọ́n ń relé aláwo, wọ́n ń relé oníṣègùn, wọ́n ń relé àáfàá, wọ́n ń relé àwọn wòlíì pé ẹjọ́ nǹkan kan gbọ́dọ̀ sẹ̀mí ọba àwọn, wọ́n nífẹ̀ẹ́ ọba àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe kára ó le nínú ẹ̀mí fún baba làyà bá bínú pé ṣé oògùn kára ó le tá a mọ́ lò nígbà kan tó ṣe kejì alábùkún. Mo ní ẹ̀hún náà ni àyà yìí ò serious. Wọ́n mọ̀ kí ọba pé kára ó le kára mi náà rántí oògùn lẹ́búlẹ́bú táwọn lò nígbà náà nígbà tí alábùkún ọlọ́mọ kẹ́ Yorùbá o, alábùkún wọ́n ìṣe ń gbọ́polówó rẹ̀ rí ó sì tajú nǹkan mìíràn lọ. Wọ́n ṣe kára ó le náà ń dúpọ̀ àwọn Chinese ló gbé kára ó le wá gbà náà tó rán mọ́ ya kíní dragon sẹ́yìn kíní rẹ̀ báyìí. Wọ́n ní ìkan nínú àwọn olóyè rẹ̀ tí kò fẹ́ kí wọ́n dárúkọ rẹ̀ sọ fún ìwé ìròyìn Punch pé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn jẹ́ olóyè pàápàá jùlọ olóyè Obasa
ti ìlú ìpẹ̀tùmọdù tó kàn láti jẹ ọba. Wọ́n láwọn bí igbákejì ọba nìyẹn, bọ́ba bá wàjà ni ó bọ̀ sórí ipò ọba, wọ́n sì máa ń ṣe ń bẹ̀rù. Wọ́n ní gbogbo àwọn làwọn ti bẹ́ sí àwọn sọ̀rọ̀, àwọn ò dá ààfin mọ́, wọ́n ti ẹ̀ ló ti wó ààfin, wọ́n ló ti wó ààfin. Ó ní ó ti ń lọ bí ọdún kan báyìí táwọn ti fojú kan ọba àwọn. Ó ní àìmọye ìpàdé ìlú tó ti wáyé tó yẹ kí ọba wà ń bẹ̀, ṣùgbọ́n tí àga ọba ṣòfò níbi ìpàdé àdúrà àwọn kìrìsìtẹ́nì táwọn máa ń ṣe lọ́dọọdún. Ó ní IPU chairman àwọn ìyẹn Jọba Akínjọgbẹ̀ ló ṣàṣojú ọba ń bẹ̀. Ó ní wọ́n kàn dájọ́ sí láti ọdún tó kọjá ni pé káwọn má wọ̀rí, ọba máa tó dé, ọba ń bọ̀ lọ́nà, ọba ti fẹ́ dé, ọba ti ra tíkẹ́ẹ̀tì. Ó ní àmọ́ wọ́n fi èèyàn kan tó jọ ọba àwọn, wọ́n fi hàn àwọn lórí ẹ̀rọ amóhùnmáwòrán tó bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń bá wọn wípé ọba yín rèé o, òun ló ń sọ̀rọ̀ o. Wọ́n ní ṣùgbọ́n wọ́n bo ojú rẹ̀, wọ́n jẹ́ káwọn rójú rẹ̀. Mo ní sọ́ba ti dẹ ó ti dẹlẹ́ hà ní. Kí ló dé tó ń fi ojú ọba yín tó fi ń sápa ń láì ṣe eégún ará ọ̀run kìnkìnkìn wọ́n àlówó. Mo ní àwọn eégún ní mọ́ borí. Wọ́n ní wọ́n ṣe bo ojú ọba àwọn nu o, táwọn òrojú rẹ̀ o, mo ló dáa bẹ́ẹ̀. Wọ́n ní téèyàn bá fi pamọ́ náà ní mọ́ níyì. Ó ní ìgbà tí ọba náà wá ń bá wọn sọ̀rọ̀, ó ní ó fọkàn wọn balẹ̀, ó sì ní káwọn fi ẹ̀dọ̀ lórí òróǹro pé àwọn ò tó rí òun bọ̀ lọ́nà. Àwọn bá ní ó dáa o, bàbá o, káró lé o, ojúkòrò epo ojúkòrò jẹ́ o, ẹ má fi ojú àwọn sọ́nà o, ẹ tètè dé o, ipò ọba ò gbọ́dọ̀, àga ọba ò gbọ́dọ̀ ṣófo ń lù o. Wọ́n láti ìgbà náà ìyàwó rẹ̀ làwọn máa ń rí tí máa ń ṣe kùrùkẹrẹ, tí máa ń lọ, tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dì. Níbi tó bá ti ń sọ̀rọ̀ lọ́ba ti ní kán mọ́ dá wọn ọ̀tá òun lóhùn wò tán ń gbègbèkúgbè pé òun wà lẹ́wọ̀n. Láràlú náà bá reply ọba pé kò sí èèyàn tó lẹ́wà lẹ́wọ̀n, sára ń fún yín ni. Wọ́n lẹ́lẹ́fọ́ òun ní ó lẹ́fọ́ òun ìṣẹ̀fọ́ àtàn. Bàbá kò sẹ́ni tó lẹ́wà lẹ́wọ̀n, àwọn tí ẹ̀rọ pé bóyá ó tẹ̀yìn díẹ̀ ni náà ṣe ń ṣe kóríyá, náà ṣe ń wò pé ọba àwọn ìfẹ́ làwọn ní sí yín. Lọ́rọ̀ kan olóyè tún sọ pé kó tó di pé ọba pòórá ló ti wó ààfin ọba tó ń lò sí tẹ́lẹ̀, ààfin ìṣẹ̀ǹbáyé ló ti wó. Ó lóun fẹ́ kọ́ tìgbàlódé. Èmi rò pé wọ́n ní wọn ìwó ààfin ni, pé wọ́n máa ń kọ́ tuntun mọ́ ààfin ni. Wọ́n ní lẹ́yìn tó wá ààfin ṣe ló ń rẹ́ǹtì ilé tó ń gbé, táwọn sì kìlọ̀ fún pé alálẹ̀ máa bínú sí ìlú o, pé nǹkan èèwọ̀ ní í ṣe yìí o. Mo gbọ́ tọba kan náà tán ló ń ṣe bẹ́ẹ̀, tó lóun náà à ń bọ̀ ń bẹ́ẹ̀ àti ìṣèwádìí wa lẹ́kìtì. Kí ló dé táwọn ọba máa ń fi ààfin lẹ̀? Orò wá o, ẹ ń bá ní òsáyé, ayé ti mú tán. Ó ní àwọn ìwòrò kan náà wọ́n ń ṣe fọ́ba tí ò gbọ́dọ̀ gbélùú mọ́ tó bá ti jọba, tí ò gbọ́dọ̀ gbé ní ilé kankan mọ́ nílùú ju ààfin lọ. Ó tún wá tẹ̀síwájú, wọ́n ní àwọn olóyè kan tí Chief Asalu Sunday Adédèjì jẹ́ adarí wọn. Wọ́n ní wọ́n lọ ń ṣèpàdé láàfin tí wọ́n lọ ń báyàwó ọba ṣèpàdé. Ṣùgbọ́n olóyè ó ṣàtọ́ba gangan tó jẹ́ igbákejì ọba, wọ́n ní wọ́n fara kín. Bẹ́ẹ̀ náà ni olóyè tí ń sọ̀rọ̀, tí ń bá iléeṣẹ́ Punch sọ̀rọ̀, wọ́n látàwọn olóyè mẹ́rin míì tán ṣe gbòógì láàrin ìlú ìpẹ̀tùmọdù. Wọ́n ní wọ́n kọ̀yìn sí ààfin ọba tó ti wó, pé àwọn ò rọ́bá, àwọn ò ráàfin, kí ni káwọn wá rè mọ́ ṣe ilé tó rẹ́ǹtì tí ìyàwó rẹ̀ wà ní kàn rè tí mọ́ bá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú ló ní ọba àwọn dà, tí wọ́n sì ń sòkò ọ̀rọ̀ sáwọn pé bó lẹ́sẹ̀ joyè tẹ́ẹ̀ni mọ́bi tí ọba wà. Pé àwọn oníṣẹ́ bí gbogbo àwọn náà lọ́jọ́ rí lórí ẹ̀rọ móhùnmáwòrán pé kán mọ́ bí àwọn ní jam question o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní nínú oṣù kẹwàá àwọn máa ń ṣe ọdún èdì festival, èdè onídìí àwò bóyá ẹ̀dì náà sì ń pè o, níbi tí ọba ti máa ń dádé àdáyébá ìyẹn adé ìṣẹ̀ǹbáyé. Ṣùgbọ́n wọ́n ní wọn ò rí èèyàn kankan fojú jọ lọ́jọ́ náà. Ṣùgbọ́n ìyàwó ọba ìyẹn olórí ló ń ṣèwájú, ló ń sẹ́yìn, ló ń gbọ̀tún gbòsì. Wọ́n sì ní èèwọ̀ ní eléyìí jẹ́ nítorí pé eégún máa ń jáde lọ́jọ́ yẹn, eégún ò sì gbọ́dọ̀ forí balẹ̀ fòbìnrin. Wọ́n ti fáwọn alálẹ̀ ní wọ́n jẹ. Ọba àti òrìṣà ajé wọ́n ní wọ́n gbọ́dọ̀ fojú kojú, so méjì
kò gbọ́dọ̀ jà kò gbọ́dọ̀ fojú kojú lẹ́yìn eégún olóòlù nílùú mi náà ti máa lu ìlú yẹn ṣùgbọ́n wọ́n ní lọ́jọ́ ọdún òrìṣà ajé yìí wọ́n ní ọba àti eégún yẹn àtòrìṣà yìí wọ́n ní wọ́n gbọ́dọ̀ fojú kojú at least lẹ́ẹ̀kan láàrin ọdún wọ́n ní kò ṣeé ṣe báyìí. Ó ní ìgbàgbọ́ àwọn ni pé òrìṣà yìí ló bí gbogbo àwọn ọmọ ọba àwọn prince ìpètùmọdù ó ní bẹ́ẹ̀ náà ti ṣẹ̀wá. Òun tó ní pápánbárí ibẹ̀ ni pé ọba ò tún sí nínú àṣeyẹ ìpètùmọdù. Ìkan lára àwọn ọmọ oyè láti ìdílé ọba ní òun ò fẹ́ sọ̀rọ̀ nítorí òun bẹ̀rù ẹ̀mí òun àti pé pípòórá tí ọba pòórá ń fa ìjàmbá láàrin ìlú. Ó lẹ́yìn òkè bí ẹyẹ mọ́ ikú òkìsìkè bí eku wọ́n ní olórí ọba ló ń dilé mú. Wọ́n lólórí ọba ló ń dilé mú tó sì ṣe bí ọba sáwọn aráàlú mú wọn ní láìṣe ríjẹ́ǹtì. Mo ní ajá gan ló ti ẹ̀kọ́ kọ́ pàkíyèsí mi sí pé ṣé bọ́mọ ọba gan náà máa fi ṣe regent kì í ṣe ìyàwó ọba. Ó ní àwọn olóyè làwọn rógbó lọ́wọ́ àwọn aráàlú báyìí ó lẹ́mí àwọn ti fẹ́ bọ́ lọ́wọ́ béèrè sọba àwọn dùbúlẹ̀ àìsàn ni ṣé nǹkan sọba àwọn ni ṣùgbọ́n wọ́n ní látọdún 2024 tán ti gbọ́ kó ti rìnrìn àjò lára ti ń fu àwọn torí ẹ̀ làwọn ṣe ṣèwádìí àtàwọn ọmọ ìlú wọn tó tún gbẹ́jọ́ wá sọ́dọ̀ àwọn. Wọ́n ní àwọn gbọ́ pé Joseph Olóyèdé kan wà wọ́n láwọn ò sọpọ́ ba Ìpẹ̀tù ni o. Wọ́n ní àwọn á gbọ́ nínú ìròyìn àwọn sì rí ní sáìtì kan ní USA pé wọ́n dá lẹ́jọ́ ọmọ 61 years. Mo ní kàn bí àwọn ará Ìpẹ̀tùmọdù pé ọmọ ọdún mélòó lọ́ba wọn àbí àmọ́ tibẹ̀ mọ̀dí òótọ́ ó jọ gàté kó jọ gàté ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀ ó ń tiro láàrin jà. Wọ́n ní àti èèyàn rẹ̀ kan tán pè ní Edward Olúwasanmi wọn lọ́mọ 61 years ló náà wọ́n ní wọ́n tọwọ́ bọ̀ sọ̀ọ̀lọ̀ nínú iṣẹ́ kan tí wọ́n fẹ̀sùn jìbìtì kàn wọ́n lórí iye owó tó tó $4.2 million owó covid owó ìrànwọ́. Wọ́n ní ẹ̀sùn 13 counts pẹ̀lú agbódegbà conspiracy láti kọ̀mítì wire fraud àti money laundering. Wọ́n ní owó yahoo bàtà yahoo aṣọ yahoo adé yahoo ìrùkẹ̀rẹ̀ yahoo ọ̀pá yahoo ṣùgbàǹdà bàtà yahoo ṣùgbàǹdà allegedly ni o torí wọ́n ní orúkọ jọra ọba òsìsì ńlé USA tọba sì ti wá jọba náà mú arákùnrin tá à ń sọ̀rọ̀ àwọn ò sọ fún ọmọ ọba o wọ́n ní ẹ̀sàmọ́ bá àbòyédè wọ́n ní wọ́n lu àwọn iléeṣẹ́ abánimójútó ètò òṣùná àti ẹkọ́nọ́mì wọ́n ní wọ́n lù wọ́n jìbìtì owó COVID-19 relief funds láti SBA's economic injury disaster loan program àti nǹkan pè ní paycheck protection program. Wọ́n máa ń gbọ́ kínní ẹ̀ lẹ́nu ẹ̀yìn èèyàn wa tẹ̀wá US wọ́n máa ń pè ní PPP. Ẹgbọ́n ṣé lóòótọ́ ni wọ́n ní under false pretense náà sì sí gbogbo ilé. Olóyèdé tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí àwọn òsọpọ̀ bá ní o ṣùgbọ́n wọ́n ní òǹjọra wọn pé Olóyèdé yìí tún submit ayédèrú PPP àti EIPL loan applications lórúkọ rẹ̀ àtàwọn oníjìbìtì rẹ̀ láti ṣe ìdókòwò tí owó ẹ̀ tó $1.3 million mo ní dọ́là yìí náà ni. Wọ́n ní Olóyèdé àti Olúwasanmi làwọn gbọ́ pé wọ́n ní dúkìá ní Medina àti Willoughby ti federal court ní Cleveland sì ti wọ́n ti gba béèlì wọn. Wọ́n ní torí wọ́n ní kàn rèsì 20,000 unsecured bond. Wọ́n ní ṣùgbọ́n àwọn wá wò pé gbogbo tí ó ti ẹ̀ ń fò káyì kàn án nọ́mbà sẹ́yìn ní nọ́mbà ọba yín ẹ fún wa ẹ jẹ́ á pè wọ́n. Wọ́n bá pe ọba sórí WhatsApp. Wọ́n ní ṣùgbọ́n kan tó pe ọba lọ́ba ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ jẹ́ n kà léèwò wọ́n quote ẹ̀ ní I'm quoting what they said. He said wọ́n ní they will think we recorded this speech to deceive you. I give thanks to God for keeping us. Okay, wọ́n ní wọ́n sọ ilé níbi àṣekágbá ọdún 2024 jọ pé December ni wọ́n bá wọn aráàlú wọn sọ̀rọ̀. Wọ́n ní I also thank Ìpẹ̀tùmọdù community for standing by me all the lies being peddled around. I have told God whoever writes ìkọkúkọ nvẹsọlẹbù about me wọ́n ní won't write anything good in his life. Wọ́n ṣe pé nù pé ẹni tó bá kọ ìkọkúkọ lòdì sáwọn pé kò ní kọ nǹkan rere láyé rẹ̀. Wọ́n ní the one written just 2 days ago the author wọ́n ní author yẹn máa kú lọ́dún wọ́n ń gégùn níbi tán wà àwọn òmò ibi tán wà ó wọ́n lẹ́ni tó kọ́ wọ́n ló abẹ́ẹ̀rí pé ìhà méjèèjì là ń mú wá fún yín ó ṣeé ṣe
kán máa parọ́ fọba torí ẹ̀ la ṣe ní reportedly ni a gbọ́ tẹnu ọba náà, tẹnu ọba là ń gbọ́. ilé ìwé ìròyìn wa ní àwọn wá contact ọba nígbà táwọn ka gbogbo ọ̀rọ̀ yìí, àwọn wá contact ọba, àwọn wá ka gbogbo indictment tí ilé ẹjọ́ sọ ní US, àwọn kà sí wọn létí pé ọba orúkọ yín ni ẹni tí wọ́n mú ní US ń jẹ́, ṣé ẹ tán bó ló ṣe rí. wọ́n ló wá ń sọ̀rọ̀ ní Yorùbá, ìyẹn Olóyèdé, ìyẹn ọba yìí. wọ́n ní a person may choose to say whatever pleases him with his mouth, no one follows me here. wọ́n ní kò sẹ́ni tó tẹ̀lé àwọn dé USA. not everything you see on the internet should be believed. wọ́n ní gbogbo tẹ́ ẹ bá rí lórí íńtánẹ́ẹ̀tì kọ́ ní kẹ́ ẹ gbàgbọ́. and then every story will always have two sides. bẹ́ẹ̀ ni wọ́n ní gbogbo ìtàn, gbogbo story narrative ní mọ̀ ní apá kìíní apá kejì, opposite word and opposite. wọ́n ní there are so many enemies and whatever pleases a person he will use his mouth to say. wọ́n lọ́ta pọ̀, ọ̀tá alẹ́ ọ̀tá òde ju enemy lọ. so many people don't want the progress of my community. wọ́n láwọn èèyàn fẹ́ ìlọsíwájú community àwọn ìyẹn Ìpètùmọdù. wọ́n ní I'm having a rest, sabbatical leave lọ́ba lọ odidi ọdún kan. wọ́n ní àwọn lè rest ni. ṣé ẹ ti ń gbọ́ wẹ̀yìn ọmọ ìlú wọn tọ́lẹ̀ ń gbégbèkúgbè kiri. wọ́n wá ní and if a king is not dead, tọ́ba ọba tí kú, another one cannot be installed. ibi tọ́rọ̀ ń bọ̀ àbọ̀rọ̀ ọ̀bọ̀ egun aláré. wọ́n ní those that vied for the throne with me before I was appointed are already running around saying they wanted to replace me. even people from my ruling house are involved. wọ́n ní àwọn èèyàn tí ń sá kíjokíjo, wọ́n ń forí lura àwọn káàkiri, wọ́n fẹ́ ọ̀n sí ti àwọn. ṣùgbọ́n ẹ̀yin náà lọ fódìdí ọdún, ó yóò pọ̀dún kan next month. ẹ sì lọ rest. bẹ́ẹ̀ bá sàárẹ̀ ó yẹ kẹ́ ẹ ṣe rí nǹkan kan tí àwọn olórí Nàìjíríà wò má tó bá àti joyè àti appointee àti political heads authorities ní Nàìjíríà, wọ́n yìí fẹ́ kí àwọn aráàlú mọ ipò ìlera àwọn. kò sì rí bẹ́ẹ̀ ń lo èbò. mo mọ̀ ẹ̀wọ̀n bínú ogun o ṣáàtò káàdì ẹlẹ́nìsìn. wọ́n ní there are a lot of stories flying around, lies being peddled around. A lot has been pushed out. Some of them said I have been convicted. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ story, ìròyìn fògànà rumor. wọ́n ní wọ́n ti sọ pé wọ́n ti fà wọ́n sẹ́wọ̀n. wọ́n ní wọ́n wá béèrè ask when he will return to his domain ní Nigeria. He said there is a specific period I used to come here to work. Whoever doesn't work won't have money. There is no special vote that a king will draw from. That is why I have been shuttling my domain and here US. I have not. Wọ́n láwọn ní paralysis. Wọ́n ní am I not the one you are talking to now? I'm not on the deathbed. Wọ́n láwọn ò sí lórí ibùsùn àìsàn àti kú o. Wọ́n ní àbí ìsàwọn náà ń bá sọ̀rọ̀ ẹ̀mí náà wá wòye pé wọ́n bá tiẹ̀ convict wọn. Wọ́n náà ti fi wọ́n lẹ̀ lórí, wọ́n ti gba béèlì wọn ṣùgbọ́n wọ́n lè kúrò US gẹ́gẹ́ bí ìdájọ́ yẹn ṣe lọ. ẹgbẹ́ tán raise a secured bond 20,000. wọ́n ní ìyẹn náà fi gba béèlì wọn. ṣùgbọ́n bẹ́jọ́ yẹn bá ṣe ń lọ ó dìgbà tí wọ́n bá fi wọ́n lẹ̀. ṣùgbọ́n ọba òṣùgbà tán máa wá, wọ́n láwọn ń lọ àwọn ń bọ̀ ni. ṣùgbọ́n ń táwọn èèyàn wá ń bi wá ni wípé nígbà tó ń lọ tán ń bọ̀ láàrin ọdún kan, kí ló dé tí wọ́n ti jẹ́ káwọn olóyè yọjú sí wọn. ó ṣe jẹ́ ìyàwó ló ń ó ṣe jẹ́ ìyàwó. ṣùgbọ́n àwọn aráàlú ti wá sọ̀rọ̀, wọ́n ní ohun ẹ̀tàn play, wọ́n náà play ohun fáwọn gan-an ni torí wọ́n jẹ́ káwọn rojú ẹ̀. wọ́n lóhun ẹ̀tàn sì play fáwọn, wọ́n ní ó ń jọ wọn ọba AI. mo ní ẹ̀yin èèyàn ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. ọba mọ̀ ti fègùn lé ẹni tó bá kọkọ púkọ. èwo lọ́ba AI náà sì burú báwọn ìbò ṣe ń lò, báwọn èèyàn ṣe ń lò ní ìsìn. ó burú jáì, kò sẹ́ńtàn lè ṣe AI. èwo la mú wá fún yín lọ́jọ́ sí táàrẹ Tinubu ń dìmọ̀ arúgbó kan tó lò jáàbù. AI ní o. ṣùgbọ́n àmọ̀ retí àwa náà á tẹjúmọ́ ròyìn báyìí. wọ́n jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta afẹ́fẹ́ tí ń fẹ́ gba orí àpèrè. ó sì ń tú àwọn àṣírí kan lọ́dọ̀ àwọn ọba. mo ti ẹ̀gbọ́n wọn ní àwọn ọba kan náà àṣírí wọn tún lè sìn. wọ́n dárúkọ ọbẹ̀ ní Ogun State. wọ́n lòun náà gbóná bí ajere báyìí ni. kí ló wá dé táwọn ọba ń ṣe báyìí? táwọn orúkọ lè dáa fún wọn kásẹ̀ padà sẹ́nu wọn. àṣẹ ò tí ì padà tó yìí náà ń ṣe báyìí. táwọn ọba bá mọ̀ jẹ́ gómìnà tàbí tó já wọn gan náà wà ń pò òṣèlú, wọ́n mọ̀ fojú àwọn èèyàn ráre jù báyìí lọ.
abẹ́ẹ̀ rí pé ọlọ́run tí à ń gbàdúrà sí ó mọ̀ tó fi dìlé àdúrà wa lórí àwọn ọba ó mọ̀ tí ń ṣe o tàbí gbogbo ọmọ Yorùbá ló fẹ́ kí ọba láṣẹ ṣùgbọ́n ọlọ́run dìlé rẹ̀ ó fojú wọn gbolẹ̀ lọ́dọ̀ àwọn olóṣèlú ó dá àmọ́ mú sítórì gbogbo wọn wá fún yín ẹ máa retí sítórì kan tá à ń gbé bọ́ o a fẹ́ sáyàn lórí ẹ̀ náà ni ó dá o lẹ́kìtì yóò yà ẹ́ lẹ́nu gbogbo ẹ̀rí mo ti ń rí àwọn ẹ̀rí kan tó ń sẹ́ǹdì sí mi mo rí ọba tó ń gbé adé sórí ọba àlú míì ó dá o bóyá èmi nìkan ló yà lẹ́nu bóyá ó yà iná lẹ́nu ẹjẹ́ á dé kó járe ẹjẹ́ á dé lọ́dọ̀ Obasa gbogbo ọ̀rọ̀ tí ń já rìnrìn lórí ọ̀rọ̀ Obasa yìí kí ló dé tí Obasa tún ń gbalé ẹjọ́ lọ èmi rò pé wọ́n ní on the 18 yóò padà sí orí àpèrè tiẹ̀ náà ni abẹ́rẹ́ mọ̀ pé spíkà náà mọ́ lápèrè orí àpèrè ilé tó bá ti jẹ́ àga agbára náà ń pè lápèrè ó kàn jẹ́ pé ó wà peculiar sí tradition Yorùbá ni. gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ wọ́n ní embattled Lagos lawmaker Mudasiru Obasa ti gbẹ́jọ́ lọ sílé ẹjọ́ láti fẹsẹ̀ òfin tọ̀ ọ́ bí wọ́n ṣe yọ òun kúrò nílé ìgbìmọ̀ asòfin gẹ́gẹ́ bí spíkà lọ́nà àìtọ́. Obasa la gbọ́ pé ó fi ìwé ẹjọ́ ránṣẹ́ sí gbogbo ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó àti olórí wọn tuntun Mojísọ́lá Miranda síwájú ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó ó lóun ò gbà bí wọ́n ṣe yọ òun lọ́nà àìtọ́ pàápàá jùlọ nígbà tí ilé ìgbìmọ̀ asòfin Èkó wà ní recess ó ní wọn ìyọ́ ọ̀yàn ní recess òun sì sí lé ẹ wá dúró nígbà tí bíbà tán wà lọ́lídé ìgbà yẹn lẹ wá kórajọpọ̀ tẹ́ rẹ̀ yọ̀ wọ́n ní nínú mọ́sàn kan tí ọjọ́ orí rẹ̀ jẹ́ tí déètì ẹ̀ jẹ́ dated February 12 2025 Obasa gbégbèsè yìí látọwọ́ agbẹjọ́rò rẹ̀ Chief Afọlábí Fásánù Sàn làwọn náà níbi tí ìwé ìpẹ̀jọ́ ti gbéra láti ilé ẹjọ́ náà tí wọ́n sì gbé lọ sí iwájú ilé ìgbìmọ̀ asòfin wọ́n wá ń bẹ̀bẹ̀ ilé ẹjọ́ pé àwọn fẹ́ kó jẹ́ accelerated ẹjọ́ túmọ̀ ẹ̀ ní pé láàrin ọjọ́ méje kàn fi òfin mú àwọn tó ń pè lẹ́jọ́ kàn dáhùn ó lóun wà lóyìnbó nígbàtí ní on the 13 January oṣù kan àtọjọ́ méjì kan ó ti lé tí wọ́n fi yọ òun lára àwọn ohun tó fẹ́ kí ilé ẹjọ́ ṣe fóun ní àṣẹ ilé ẹjọ́ láti tètè fix ọjọ́ ìgbẹ́jọ́ láì fi falẹ̀ rárá àti àsìkò tó yẹ kí dìfẹ́ndáǹtì kó fáìlì rẹ́spọ́ǹsì lọ́nà counter affidavit láàrin ọjọ́ méje lẹ́yìn tí ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ àti láti jẹ́ kí òun pàápàá kó ń gbé àwọn àkórí tó ń fẹ́ nínú ẹjọ́ yìí jáde láàrin ọjọ́ mẹ́ta mo ní ó ṣe wá ń mú bàbá lára báyìí kóyákóyá nígbà tán sì jẹ́ olórí ilé ìgbìmọ̀ asòfin mo ní kí ló dé tí wọ́n tètè tán sòfin pé kẹjọ́ mọ̀ yá báyìí ó ti wá kan àwọn náà báyìí tó bá ti kan àwọn olórí ìlú ẹ wo ọ̀gá iléeṣẹ́ ológun tó kàn táwọn Canada tán dìnnà visa ó ká wọn lára tó bá jọmọ Nàìjíríà náà ń ṣe ẹjọ́ rẹ̀ bóṣobóṣo báyìí wọn ní wọn mọ̀ wòran ẹ wòye ọdún tí Obasa fi ṣe speaker kọ́mọ́ lè ṣe òfin wípé accelerated judgement láàrin ọ̀sẹ̀ méjì kan ti yanjú ẹjọ́ ìwádìí nìkan ló lè dá ẹjọ́ dúró ṣùgbọ́n ẹjọ́ tí ò bá nídìí ìwádìí kan lọ títí kan tètè mọ́ yanjú ẹ̀ àìmọye àwọn èèyàn ní correctional center báyìí ó dá o wọ́n retí ọjọ́ tán dájọ́ àwọn míì ti lò 5 years míì ti lò 7 years ó ń retí ọjọ́ tẹ́jọ́ òkàn bẹ́ẹ̀ náà ni ẹjá pọ̀ mẹ́ ẹjá sáré dé ilé ìgbìmọ̀ asòfin níbi tá a ti gbọ́ tán sọ wípé alága ìgbìmọ̀ kan ní House of Representatives tó ń ṣe ìgbìmọ̀ lórí anti-corruption Ginger Onwusibe tí ọ̀gá Binance fẹ̀sùn kàn lánàá tó sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé ó wà lára àwọn tí wọ́n set up kámẹ́rà tán ṣe ìpàdé òfegè tó fẹ́ gba $150 million lọ́wọ́ òun pé kó mọ́ bá ṣẹ̀wọ̀n ìjọba Nàìjíríà sáti túlẹ̀ òkèrè ní ti wá ń sọ èmi ò tí àwọn pé asset ni fún USA àṣọ náà wà lára àwọn security service wọn òun náà wà lára wọn abájọ tí USA fi lábẹ́ ìṣèjọba ọ̀rẹ́ mi Biden ọ̀rẹ́ mi ni
tán ṣe ní kí Tinubu túlẹ̀ fáwọn kí bá lé wọn fẹ́ túlẹ̀ o ló wá ń sọ ó ní ara àwọn tó fẹ́ gbowó ẹ̀yìn lọ́wọ́ òun ṣùgbọ́n kan nínú wọn ti wá sọ̀rọ̀ báyìí o owó ń síbẹ̀ irú ọbẹ̀ oníṣe tó ń ṣaṣojú Isiala Ngwa North South Federal Constituency nípínlẹ̀ Abia sọ pé òun ò fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ tẹ́lẹ̀ nítorí ẹjọ́ yẹn ti wà nílé ẹjọ́ ṣùgbọ́n nítorí pé ó lè ba political career òun jẹ́ ó nítorí pé ó lè ba ọmọlúàbí òun jẹ́ mo ní ó dáa ọmọlúàbí wo lẹ́yìn tẹ̀ ń bá jẹ́ ẹ̀yin tẹ̀ ti bọ ọmọlúàbí yín jẹ́ tipẹ́tipẹ́ ó nítorí ẹ̀ ló ń ṣe fẹ́ sọ̀rọ̀ kí wàá ló sọ o ó ní kọ́mítì tó ń jókòó lórí anti-corruption tó ń jẹ́ olórí wọ́n ní àwọn bẹ̀rẹ̀ ìwádìí Binance lẹ́yìn tí wọ́n tẹ́wọ́ gba petition kan látọ̀dọ̀ Empowerment for Unemployed Youth Initiative tó jẹ́ ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́mọnìyàn ìyẹn civil society ó nítorí ẹ̀ làwọn ṣe tójú bọ ìwádìí ó ní ìwé ẹ̀sùn ọ̀hún sọ pé Binance ti hùwà ọ̀daràn tó léwu fún ètò òṣùná àti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ní Nàìjíríà làwọn sì jẹ́ aṣòfin fún náà sì fẹ́ tójú bọ̀ ó ní eléyìí ló jẹ́ káwọn ránṣẹ́ pé ọ̀gá iléeṣẹ́ Binance tórúkọ rẹ̀ jẹ́ Richard Teng láti farahàn níwájú ìgbìmọ̀ aṣòfin fún public hearing ní January 10 ṣùgbọ́n kó tó di ọjọ́ náà ó ní iléeṣẹ́ Binance béèrè fún ìfọ̀rọ̀wérọ̀ ìdákọ́ńkọ́ ìyẹn pre-hearing meeting láti kó tó di pé àwọn ò fojú àwọn hàn níta gbangba fún public hearing láti jẹ́ káwọn gbọ́ ara àwọn yé ná kàn lè understand the party àwọn wọ́n ní àwọn sì gbé ìgbìmọ̀ kan kalẹ̀ àwọn náà gbé tiwọn èèyàn 6 ló represent wọn àti àwọn agbẹjọ́rò wọn wọ́n láwọn sì gbé kalẹ̀ àwọn sì jọ mú ọjọ́ pàdé ní on the 8th àwọn sì ṣèpàdé pé ìrọwọ́rọsẹ̀ nípàdé sí lọ táwọn rẹ́rìn kó ń bẹ́ẹ̀ pé àwọn wà máa retí wọn ní on the 10 táwọn dá tẹ́lẹ̀ torí àwọn náà béèrè fún ìpàdé ìdákọ́ńkọ́ ní on the 8 ó kọjọ́ mẹ́ta tí on the 10 ó wáyé ó nígbà tó di on the 10 làwọn retí wọn títí làwọn ò rí wọn náà bá ń pè wọ́n ń fè ní dọ́là fáwọn ó ní àfibọ́n ṣe rí lórí ẹ̀rọ ayélujára nínú ìròyìn wípé DSS ti mú ìkànnù wọn pé àṣé DSS náà ń bọ́n fa wàhálà àwọn rò pé àwọn nìkan ni pé kàn tiẹ̀ ṣe ìwádìí ó ní lọ́rọ̀ kan ibi làwọn bá rí ibi tó ti kọ àkọlé kan ó ní September 18 2024 òun fáìlì lawsuit lòdì sí Binance àti Teng ní High Court tó wà l'Àbújá látọwọ́ òun gangan tó ń béèrè fún apology torí ó ní kan náà ọ̀gá wọn kọ síta wípé àwọn fẹ́ gbáwó rìbá lọ́wọ́ òun ó ní ọ̀rọ̀ yìí ò ṣẹlẹ̀ wọ́n náà ti fẹ̀sùn ìkà wọn ti pẹ́ tí wọ́n bá gbé lọ ilé ẹjọ́ ó lẹ́jọ́ yìí sì wà nílé ẹjọ́ kó tó di wípé ìjọba Nàìjíríà wọ́n tú u lẹ̀ ó ní ibo wá ní ibo ní ọ̀rọ̀ pé àwọn gba àbẹ̀tẹ́lẹ̀ ti wá ó ní in fact ó ń béèrè fún $3 billion damages lẹ́yìn ìgbà tó bá apologize tó retract tó fi sórí ẹ̀rọ ayélujára toró dárúkọ wọn toró dárúkọ òun bẹ́ ó ní tó fẹ́ bá kárí àwọn jẹ́ ni mo ní $3 billion òun náà ti pọ̀ ju kí ló dé lọ́rọ̀ kan ìyẹn sá ti jáde wọ́n ní kó mẹ́rin wá làwọn ọmọ Nàìjíríà náà bá ní òótọ́ ni mú ẹ̀rí jáde wọ́n á wò pé ẹ̀ ń béèrè ẹ̀rí ìjọba náà ò sí gbé iṣẹ́ dìde sí bí ìjọba Nàìjíríà ní àjọṣepọ̀ pẹ̀lú ìjọba USA secret service wọn sì ní ọkùnrin tí ń ṣiṣẹ́ kó tó di pé ó jọmọ Binance kí ìjọba àti ìjọba méjèèjì kàn jọ fojúkojú lórí ọ̀rọ̀ yìí kàn jọ fojúkojú lọ́rọ̀ kan ìyẹn sá ti sọ ó ní gbogbo tó ń sọ ó nítorí kóun lè fi move on láyé òun ni àti wípé òun ti bá ìjọba US ṣiṣẹ́ ọmọ US lòun òun ò lè jáde wá mọ́ parọ́ pé wọ́n ń béèrè ẹ̀rí níbi tán ti pe meeting tán set up camera tán sí pé àwọn ò ṣe àwọn ọ̀jẹ̀ kò mú ọ̀dọ́ láàyè láti ṣe camera láti ṣe gbogbo ẹ̀ pòun àwọn gangan ni kán mẹ́rin jáde ṣùgbọ́n n tóun faradà tóun pass through lòun sọ yẹn kì í ṣe cook up story mọ́ ní Ọlọ́run yóò bá yín dá sí Ọlọ́run yóò bá yín dá sí kọ́lọ́run ṣàánú wa a lè mọ́ ìgbọ́n kankan pa ìmọ̀ ó lè yá pọ̀ mẹ́ o ẹja wá fìyẹn dé inú ìròyìn ti arákùnrin congressman ti ń jà rìnrìn
tó sọ wípé owó USAID táwọn fi ń ṣe owó ìrànwọ́ táwọn fi ń develop àwọn underdeveloped nations tàbí third world countries bóyá ogun níjà wọn bẹ́ẹ̀ ó lè jogun wọn ń dojú ìbọ̀kọ̀ra wọn tàbí ogun ebi. Nàìjíríà wà nú àwọn tí ń jẹ ń bẹ lára USAID. Ó ní gbogbo owó táwọn fi ránṣẹ́, ó ní Boko Haram náà fi ń sponsor. Ó ní wọ́n wà á sọ pé ara owó yẹn tó bá ṣàkáǹtì wọ́n á ṣàkáǹtì wípé wọ́n fi ń ran àwọn obìnrin àtàwọn ọmọdé lọ́wọ́ káwọn ọmọdé lè lọ school. Ó ní gbogbo ẹ lọ owó gbogbo bẹ́ẹ̀ bá sì dé north náà ọmọ wọn ò ní lọ school north. Ó ní wọn náwó fórí àwọn ọmọ yìí, ó ní wọn náwó sórí àwọn ọmọ yìí, ó láwọn ọmọ yẹn ò lọ school. Wọ́n wá ṣe documentary, wọ́n á máa post ẹ̀bí ẹni pé school àwọn fẹ́ kán lọ, out of school children pọ̀ ní gbogbo àwọn agbègbè táwọn tán náwó ìsí, pé wọ́n ń wèsì owó ni, pé ẹ lọ ṣe ìwádìí pé láti ìgbà tán ti ń fi owó yìí ránṣẹ́ sí àwọn agbègbè yìí. Wọ́n ní out of school student tó ń tibẹ̀ wá, wọ́n ló ń lékè ń kà á sí ni, ó ń peléke sí wọ́n lóòótọ́ ni. Àbí Nàìjíríà asámọ̀ ti Nàìjíríà Ọbásanjọ́ sàsọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé dèrè táwọn àlùmọ̀jèrì ṣe ń pọ̀ nílẹ̀ Haúsá, àwọn náà ní out of school student. Ẹ wá wá dúró owó tí wọ́n ń gbà on behalf of pé ìjà terrorism já wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ló sọ ní gbogbo school tí wọ́n ń sọ pé àwọn ń dálẹ̀ láwọn Afghanistan àti gbogbo pé wọ́n ran àwọn obìnrin lọ́wọ́, ó ní dọ̀la ó níyà sí ń jẹ àwọn obìnrin yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu very dark man. Àwa tún tẹ̀tí ẹni tó bá ṣe channel sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, á lu gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn. Bá wà padà dé bí ìròyìn bá kù ńlẹ̀, á mọ̀ bàbọ̀, á mọ̀ tẹ̀síwájú. Bola Ahmed Tinubu, this is a very serious allegation. This is a very, very serious allegation. And to the respective heads of all our security agencies in Nigeria, this is a very serious allegation that should not be overlooked. Over time, we have heard different stories that Boko Haram are being sponsored by the West, but there was no clearer evidence than this particular evidence. I mean, this man's name is his name is Scott Gordon Perry. He's an American politician and a retired Army National Guard Brigadier General. Now, the Army National Guard in the US is just like an American military reserve. So they don't go outside war, they only stay inside. It's a domestic army where they don't go outside to go and fight. So this man is privileged to a lot of information. So him coming out to say that the US aid, the money that is supposed to be used to sponsor countries in development, are being used to sponsor terrorism in different countries, to cause chaos in those countries, so that they can make more money in those countries and also make more money with the US aid. Now, the problem now is not what this man is saying. It's the way the government is even reacting to this. Right? The government are actually not saying anything about this. This man is telling us that he's literally saying, I know the people responsible for the buying of a lot of people in Nigeria through Boko Haram. That's what he's saying. He's literally saying, I know them, because he has pointed that it is the US aid. So I would expect that the Nigerian government, as Nnamdi Kanu government, would actually do a deep investigation and bring this man, or maybe tell him, ask him question, you have the rights. He literally called Boko Haram that have affected the lives of a lot of people and caused chaos in Nigeria. You know, turned a lot of states upside down. See Borno State. See, a lot of northern states have been turned upside down. A lot of people cannot go to school. A lot of them have to run away because of insecurity and insurgency from all those states and because of the Boko Haram. So this guy has come out to say, okay, yes, I'm giving you people a direction so that you people can know where the problem is coming from and know what have affected us in Nigeria, because Boko Haram is still affecting us up to now. So the Nigerian government are quiet, and I'm surprised. Unless, of course, if they know about it and they have been the one that have been cleaning up. Because, to be honest, there's nothing that gets past the eyes of the government. That's just the truth. There's nothing that gets past the eyes of the government. Unless if they deliberately want to keep quiet. Because, no man, you get what you go talk, DSS will come pick you. You get what you go come, talk, NSA will come pick you. You get what you go talk, police will come pick you. They'll talk, say, it's an act of terrorism. They just literally exposed what, do you know how many people where Boko Haram don't buy because of this insecurity and insurgency? You know what Boko Haram don't do for this country at all? Up till now, there was still a news last week where Boko Haram entered his army camp, allegedly, go by army, carry their guns, carry them run. This is supposed to be a time where the Nigerian government will say, no, all those innocent blood that was shed by the Boko Haram insurgency, that they can actually get justice.
I mean, they finally giving us a lead. Unlike before, where we say everybody in a rumor, everybody in a rumor. All right, so still on the Boko Haram matter, judging by the revelation made by the U.S. congressman and politician Scott Gordon Perry about how the U.S. aid was funding Boko Haram, this whole Goodluck Ebele Jonathan interview is now making sense to me. And to be very honest, APC, if you people don't respond to this, that means all this allegation and all these fingers are actually pointing to you guys. Everything they point to you. So let's play the Goodluck Ebele Jonathan's interview. The level of interference by the Obama's government was very overwhelming. It's not as if I couldn't have won the election even with that. But if, by my own thinking, and also the way some other people look at it, they go outside the normal diplomatic relationship, then it should be mentioned. Sending that person to Nigeria at the eve of election, after Obama even issued a statement directing Nigerians to vote for the next chapter, that tells you something. And we should not sweep these things under the carpet. If a foreign country, whether African country or even America or any other country, interferes with our own elections, we should mention it. Immediately the Chibok issue came up, we expect Nigerians to be concerned. How do we get these girls out? Within a couple of days, we saw people going to the US with Bring Back Our Girls placards. How? Why? And of course, the Mrs. Obama received one of those placards. I cannot take responsibility for the abduction. I don't control Boko Haram. They are criminals. But as a president, of course, you know, it's not the president that go to the field. You have security and intelligence officers that do the work. Let me admit that, yes, maybe they do their best, but their best was not good enough for us to recover the girls. That does not mean that I'm trying to remove myself from any blame. Yes, I may not be blamed for the action, but I could be blamed that my security and intelligence system are not strong enough to be able to rescue. Now, listening to this Goodluck Ebele Jonathan's interview and listening to Scott Gordon Perry, the United States politician revelation, if you add 2 plus 2, your eyes go open to some things. Right? Now, Boko Haram was stronger during Goodluck Ebele Jonathan's regime, especially in the attack of 2014, where if you see the way that attack even happened, now it makes sense to me. It was it a 2 days interval, the Yanya bomb blast. Immediately they bombed Yanya. Everybody's attention was on the Yanya bomb blast. From nowhere, we just hear say they don't carry Chibok girls. From nowhere, we just say, boy, Chibok girls they miss. So it was like boom on Goodluck Ebele Jonathan. Do you understand? And next thing, bring back our girls. Start to the trend. Was it a calculated move? Why did they want Goodluck Ebele Jonathan to leave power so quick? What was the problem? Is it that Goodluck no one do the bidding of Obama? Because imagine an ex-president, Goodluck Ebele Jonathan, where get access to a lot of information. He don't even hide him out. They talk about Obama directly. That was a direct accusation to Barack Obama. The guy no care. May no say they don't do a lot of things to put them down. So now, if this revelation is now looking like a truth, do you understand? It's still an allegation, of course. But them said they get their facts. So that congressman to come to talk and he say he gets in facts. So if they were sponsoring if the US aid was sponsoring Boko Haram as at the time, and it means that a lot of these APC leaders, it looks like they knew. So were they cashing out and buying a lot of people using Boko Haram because they want Goodluck to go away? Because after Goodluck go, it can't be as if the Boko Haram no really come in existence like that again. Now, they get small attack here and there, but it not be like Goodluck Ebele Jonathan time. And of course, why I feel, this is my own opinion, why I feel there are still small attack, some people go rebel. Because all these people where you see, all this insurgency, all these bad boys, where they disturb the progress of Nigeria and the security of Nigeria, some of them are the ones where they rebel. Politicians usually sponsor these guys to do their own bidding. Then after they do the bidding of politicians is a bit betrayed. After they do their bidding, all these guns still remain with these guys. So these guys go need these guns to use until they hustle. That is why there's still more insurgency in the ọmọ Nàìjíríà gan intelligence tí wọ́n gan ó ti fẹ́ kọjá intelligence àwọn security agency ó dà bẹ́ẹ̀ ó dà ká mọ̀ review ká mọ̀ gbé yẹ̀wò kó lè dá náà ní ṣùgbọ́n àmọ́ retí tí ìjọba ààrẹ Tinubu ó ṣe o àmọ́ retí nítorí bó ti jẹ́ pé ẹgbẹ́ wọn náà ló wọlé ńgbà tán lé Goodluck Jonathan kúrò lórí oyè APC náà ló wọlé lábẹ́ Buhari gbogbo náà la sì kẹnu òkè ńgbà náà tá ń pariwo ebábẹ́ Buhari náà ti àtáàkì Sunday Igboho abẹ́ ìrántí níjẹ́ bá ń pariwo ńgbà náà tán sí bọ́dà lẹ̀ toríṣiríṣi àwọn èèyàn òun lákúráwá tán tún dalẹ̀ rú ní ìsìn ara
àtúbọ̀tán lábẹ́ ìṣèjọba Buhari ni ó yẹ kán bí Buhari náà ejò rẹ̀ lọ́wọ́ nú tọ̀bámà ló tiẹ̀ wá yà mí lẹ́nu ṣùgbọ́n nígbà tí mo pa ọkàn àti èjì pọ̀ mo rí wípé òun náà òun ló gba àwọn ọkùnrin bọ́kùnrin sùn òun ló gbọ̀n wọlé àìmọye nǹkan ló gbà wọlé mo ti rò pé mùsùlùmí gidi ni àṣé ara wọn ni gẹ́gẹ́ bí ara wọn míì tún ti ń fẹ̀sùn kàn wọ́n báyìí congressman ló sọ báyìí pé ara wọn ni ṣé ẹ ti rí àtúbọ̀tán ọmọ Kẹ́ńyà ìpọ́jú rẹ̀ gan-an ó mọ̀ ga o kọ́lọ́hún wa lo Trump fún wa délẹ̀ kó tún gbogbo àṣírí ìdélẹ̀ pátápátá kan bá wa dárúkọ wọn ẹni tó mọ bí wọ́n ṣe ń lo owó wọn fún sponsorship Boko Haram yóò mọ àwọn tí ń nà náà kan jọ kan bá wa dárúkọ wọn. I'm going to be a little bit measured in my response, and for the simple reason that, as you know, I'm into security, and so the depth of my understanding of these issues is slightly different from the average person out there, and my statements would definitely carry, an impact. It's in the realm of foreign service. This is not new. The espionage and foreign service have been issues that have been on the table for a very long time, but in the manner with which the current U.S. administration is, I would say, washing its dirty linen in public, it's concerning. When we did our assessment post the elections in the U.S. and the Trump administration, 4 years administration, we knew that there will be volatility. We knew that there will be some impetuous reaction, but this is a little bit beyond what we expected. Since the creation of the Department for Government Efficiency, that department has attempted to do a lot of things in an attempt to, as it were, improve government efficiency. And of course, Elon Musk is heading that. Then there are questions regarding his role. And at the moment, I think there are several lawsuits by challenging even his person heading that government efficiency unit. Of course, we also need to consider the Republican position on the matter. And of course, Trump's supporters' position on the matter. Now, for Rep. Scott Perry, he's a Republican. The narrative that the Republicans, especially those that are aligned with Donald Trump, are trying to sell is that the Democrats who ruled before them were supported inefficiency in government. And so anything that is required to improve that efficiency, they would do. Now, in their bid to sell that narrative to the public, we're hearing, I would say, some ridiculous allegations between the two. But the manner that Scott Perry put it, associating Taliban with Boko Haram, I mean, I'm struggling to see that link. First off, there are two franchises, jihadist franchises in the world, Al-Qaeda and the Islamic State. Taliban does not fall within these two groups. As it were, at the moment, Al-Qaeda and the Taliban are killing each other. So I'm a bit surprised when Scott Perry comes up and make that broad, association without giving any clarification. Is he suggesting, for instance, that the Taliban and Boko Haram, which in essence is, initially Boko Haram was an Al-Qaeda affiliated group. Then by 2016, it now became an Islamic State, affiliated group. So essentially what we have in Nigeria and in the Sahel are two local groups that are affiliated with these two franchises. I'm not aware, and again, this is out in the public. If anyone is aware that there are local jihadist groups that are affiliated with the Taliban, then that would be news to me. What we know is the ISWAP. It's ISWAP, which is affiliated to the Islamic State. It's ISIS. And there is as of today, there are rivals in Afghanistan. Now, that congressman has said about $697 million annually are falling into jihadist training ground, terrorist training camps in the different parts of the world, Pakistan, Afghanistan, and he mentioned Boko Haram training camps. And he says that this is a waste of United States and improper funding or payment that has been out there. Are you saying that there might not be any iota of truth in a direct funding? I'm struggling to see the link. Could this be just mere politics? Because those assertions that he made, it's supposed to be an inquisition, but he made them categorically. If you look at, unfortunately, it's a long tape, which we may not be able to play all. But in the main manner in which he spoke, which might be typical of a Republican politician who is getting some strength fighting against what is perceived as a Democratic Party kind of lax in governance, might be speaking in that light. But one would be worried, as for example, the CDS has said on this program right in that chair, that there are foreign funding of terror in Nigeria. So could you make any link into what he said and what is obtainable? Again, I'm struggling to see the link. Ọlọ́run ò
ò ní yọ kúrò nù struggle aláòbí amòsíkà ẹ̀dá kí ló wà nù òkè agbọ́rọ̀ yìí kí ló kàn yín nù politics USA wọ́n fi ń play politics ni eléyìí tí very dark man play fún wa èmi ò tí ẹgbẹ́ interview yẹn rí mo ṣe gbọ́ lónìí ni tí Jonathan Ibele ṣe tó ní í ṣe pẹ̀lú Democrat ṣé Jonathan náà tó fi ń play politics ni ẹ wà àwọn tó wà ní security o security expert ló pera rẹ̀ o kí ló yẹ kàn ṣe ẹ sì bá wọn colleague yín sọ̀rọ̀ ní US ẹ wá o aráàlú yín sọ báyìí ẹ provide the information fún wa ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ ó ló kojú bá náà lọ ìwọ wá ló ń struggle náà ni o ẹ já kò lọ́yọ̀ ọ̀dọ̀ ọ̀gbẹ́ni tí struggle yìí àwọn jihadis náà ni Islamic kìíní kan jihadis ṣé ẹ ti rí ìdí tí ẹ̀yin ti ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ṣe gbọ́dọ̀ rọ̀ mọ́ ìgbàgbọ́ tiyín nínú àlàáfíà kẹ́ ẹ di ìran yín mú wọ́n dárúkọ Taliban wọ́n dárúkọ ẹ̀rí páwọn ìran kíran ni án gbogbo àwọn tó sì ń gàjà jihadis alágídí Nàìjíríà náà nílẹ̀ Yorùbá bọ́n ṣe bẹ̀rẹ̀ náà rí kó má yẹ pé bẹ̀ gan lówó wọn ti ń wá tó fi ń sponsor wọn bọ́n ṣe mọ́ bẹ̀rẹ̀ náà rí o. ó dá níbẹ̀ ẹ̀yọ́ sáré mẹ́nu bá ti bàbá Adébánjọ gbogbo ayé náà ló sì ń bá wọn kẹ́dùn wọ́n bá gbogbo Yorùbá kẹ́dùn ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá kan yarí pàápàá jùlọ fọ́nrán kan wá jáde nípa ti Aláàfin Ọ̀yọ́ tí wọ́n wàjà tànà níbi tó ti ń sọ àwọn òkú ọ̀rọ̀ kan sí bàbá Adébánjọ àwọn ọmọ Yorùbá náà bá bu kerosene sí ètí ó bu petrol bù sí wípé bàbá yìí wọ́n mọ̀ ṣẹ́wé fún bàbá kò ní í sùn re bó bá kú re kò ní í sí mo ní bàbá ti lọ ẹ mọ̀ bókú ọ̀run jà ẹja gbọ́rọ̀ lẹ́nu Aláàfin wọn méjèèjì wọ́n ti darọ́ ọ̀run kìnkìnkìn báyìí. sí báyìí Adébánjọ àti pàdé rí gbogbo ọ̀rọ̀ ló dà wúdà rẹ̀ mo fà yín lẹ́sẹ̀ ìgbọ́n náà mo ní ẹ̀yìn jẹ́ kan Samuel Okotri mo pè é mẹ́fà tẹ lọ sí múnébà kálá tí wàá wúlò ẹ̀jẹ̀ lọ kọ́kẹ́tì sọmọ oko abẹ́ ta ló tún náà sí ebi gbanu iná ni ìforúkọ bàdá sí ọmọ ìjọba náà mo ní àwọn ọ̀tí kó gbàngbọ̀ ló wà nínú ilé ẹgbẹ́ kan dáa ìwọ ló lọ sí bá wúlò pé ẹ̀ta akóso ilé ti di ajá kó nígbà tí pọ́lísì wa tó fẹ́ yọ ilé awúlọ̀ kò wọ́n bá ẹni tó sọ kó lò fún ìwọ bá lálẹ́ sọ̀rọ̀ fún ìwọ̀n Yorùbá wọn ìtàbá ti sọ yẹn lẹ́ẹ̀kan láti pín tálà fún òfin sí ọjọ́ kò ní sọ pé kíni o ṣùgbọ́n ẹ̀fọ́ rẹ̀ ṣẹ̀dẹ̀ ńlẹ̀ ikú lẹ̀ tani ó jẹ́rẹ̀ o báfẹ́ ṣùgbọ́n àní àǹfààní láti kú lẹ̀ wá sí a ti wọ́n gbọ́ kò lórí Buhari náà ebe yẹn ní àbá sọ̀rọ̀ bàbá bá sọ̀rọ̀ ní bá sì bá sọ afẹ́fẹ́ ti fẹ́ o nígbà yẹn ṣùgbọ́n pé yà ó lọ kí ló fi orúkọ lẹ̀ yẹn ti ń bá bàbá gbé ayé ìwé lásán yẹn ti ń bá nígbà tí Ọbásanjọ́ àbẹ̀ tó dùgbò kò ṣe kí ní ìfún wa ṣe ní sì jẹ́ pẹ̀lú wa mo dúpẹ́ ẹ̀yìn ìdàpọ̀ ìgbìmọ̀ lọ́dún. ọ̀rọ̀ àgbà bí ó ṣẹ lówùrọ̀ bó pẹ́ di tí yóò ṣẹ lọ́jọ́ alẹ́ bàbá fi ikú wọ́n fi ṣe nà sí àfún Adébánjọ àbẹ́wà rí báyìí ṣé kò ti wá ṣẹlẹ̀ báyìí wọ́n á ti pàdé lẹ́sìn ògbèjì báyìí àwọn yòókù wọ́n dárúkọ Ọbásanjọ́ náà ń bẹ̀ kọ́lọ́ ń jẹ́ kó rí téèpù ìwò kàn náà gbọ́n wọ́n wá ń sọ̀rọ̀ bàbá wa Sunday Igboho wọ́n wá ń sòótọ́ ọ̀rọ̀ f'Ọbásanjọ́ kan kéyìn òkè wọ́n ń wa tọ́ sábọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Aláàfin wọn ní ikún dẹ̀dẹ̀ ń dẹkún afẹ́fẹ́ ti fẹ́ àti rí fòrò adìyẹ ó dáa Ọlọ́run wà bàbá ò fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ṣùgbọ́n eléyìí wọn bá tán sọ náà ọ̀rọ̀ gbáǹkọ́gbé ni àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí bó bá dénú rẹ̀ yóò dodidi ni wọ́n ti ní ọmọ Yorùbá ò sì ran Yorùbá ò sì sọ̀rọ̀ tán fún tán nítorí ẹ máa ṣọ́ra Yorùbá tán ní òdà náà làwa kan ń jàjà apá fẹ́ gba òmìnira fún Yorùbá bá gbà tán gbogbo Yorùbá àti tí òdà náà gbogbo wọn náà jèrè ẹ wá rí gbogbo ìwà táwọn èyí tí òdà ń wù kẹjọ gbogbo ẹ̀yin chapter àti Ìjẹ̀bú yọ̀ọ̀dà fún ẹ̀wẹ̀ só ẹ̀yin náà ẹ dìde kẹ pé àwọn bàbá àtọ̀dọ̀ yín náà ṣiṣẹ́ Yorùbá gbogbo wa ẹ pé wọ́n ṣiṣẹ́ kó ní kálukú padà lọ lékórè ṣe sí assignment yẹ kékìtì pé àwọn bàbá tiẹ̀ káwa àtọ̀sùn náà ká pa àwọn bàbá kí gbogbo oníkálukú kórè pé bàbá rẹ̀ kó pè wọ́n ṣàkíyèsí
ó dá ọ wà ní rí báyìí lọ́wọ́ nínú gbogbo ìròyìn tòní kò sí ìròyìn kankan lẹ̀ mọ́ àti jẹ́ gbogbo ẹ̀dán ó dá ẹsẹ̀ ń ṣeun o tẹ́ ẹ tún wá o gbogbo yín náà ni mo rí ọ̀dà fún ìwọ̀n níwáyé tí o ẹ̀ ní wíìmì náà tí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń jẹ́ kí ó ṣe é ṣe fún wa tó ń bá wa ṣe àwọn ọmọ nǹkan kan ṣe o àti yọ̀lẹ́ sọ́lọ́ ńlọrun ibà ròyìn náà ní ibà ọ̀pá parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yá ohun kan náà làjọ́ lò ẹ̀ a máa ń yá ohun ara wa ni bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà ọ̀pá kọ́kọ́ pé kí ibà rìn gínígíní náà ní ibà àlẹ̀jẹ́lì yín ibà rìpọ̀tẹ́lì gbogbo ń tẹ́ ẹ gbọ́ lónìí kí ni o àlẹ̀jẹ́lì àwa ṣe kí ni a rìpọ́ọ̀tì ẹ̀ ni àwa gbọ́ àgbà oṣojú wa a rìpọ́ọ̀tù ni àwọn ò déyàn kankan láre a sì déyàn kankan lẹ́bi ilé ẹjọ́ ní mọ́ ṣe kí ni ní mọ́ dájọ́ ó dà ní rí bẹ́ẹ̀ lọ á pàdé lọ́la láti Ọlọ́run ni a fi rí pàdé lọ́la bye bye goodbye and I love you always.